Papa. Ah. Ọ̀tà orí ìlú jàǹkàn anúmọ̀re gèdè olómi yọ̀ọ̀yọ̀ ìlú àwẹ̀là kábíyèsí orí ìbáragùn kẹ́ẹ̀pẹ́ bàbá bíi ìlú èjì ó níwàràn kẹ́ẹ̀dàgbàdàgbà bíi balùfún orí ìlú rùn ọlọ́tà ẹ̀rìrì orí ilé àwórì ọmọ àkókò gbalégbajù jìnwìnjìnwìn àkún ọmọ ọlọ́fin orí ẹ̀rì ọmọ àjòjì sanwó ọkọ̀ lẹ́sùn ọmọ onílẹ̀yàn fàǹdà lérèmi àjòjì sanwó ọkọ̀ lákèsàn àrè sanwó ọkọ̀ lérèmi òsù ọmọ àgàn ìgà ìlòsì àtúyà ìyàrúgalè ṣìkà ìmọlẹ̀ nílé ìṣẹ̀rì ọ̀tà ilé ìgànmọ̀dẹ̀ ọmọ ọlọ́fin àjàyè ọmọ ọlọ́fin àgbódèrè kábíyèsí ẹ̀yìn làwèrè gédé ọmọ alálẹ̀ ẹ̀fẹ̀ ọmọ egungun léfiwájú gbọta ọmọ àtètè kọ́tẹ̀lú lẹ́bàá oògùn tó kọ́kọ́ tẹ̀lé ìbàrà ọlọ́tà àfijù ẹ̀yẹ tí rìn lóòjọ́ kábíyèsí ọmọ ìjì tí jà lógìrodo bàbá ẹ̀yìn lọmọ ìpèsè tayọ lóòórè èdò ọlọ́tà ìmọlẹ̀ tí fokini àìrí ṣòro láàjì ọmọ mariwo bí ọgọ́mọ̀ nílẹ̀ ṣẹ̀rì ọmọ ọlọ́fin àjàgún ogun fún mi nírè aládé jìnwìnjìnwìn àkún kábíyèsí ọmọ àwórí òkè tí fàgàdá yàlú ọmọ asọ́lọ̀ agbọ̀ndà agbọ̀ndà ara léèdó asọ́lọ̀ orí ìṣẹ̀rì ọlọ́fin nímọ̀kín asọ́lọ̀ rédòrédò tó fi dorí omi tẹ́wọ́ gbàgàdà agada ọ̀hún gbogbo àìrí lẹ́fíjọ́ ọmọ ìmọlẹ̀ tí fèlè jà ànlẹ́ bàbá o ọmọ oore tí ń fò ní sọlọ̀ ọ̀ṣì ọmọ láìjẹmọ tí yan fanda ọlọ́tà mo bùtú mo kéèpẹ̀ fàlàṣẹ àwórì kábíyèsí ẹ̀yìn lọmọ ọ̀tà àràwọ̀jà ìjìgbò mẹ́kùn ẹkùn bìrìtì ilé ìrẹ́mọ agbọ̀ndà bíi ti aráàlóde ọlọ́fin àjàyè ọlọ́fin àjàyè ọlọ́fin jayéjayé orí ilé ìṣẹ̀rì iwájú ọlọ́kọ̀ wọn a máa sowó ẹ̀yìn òbíìrí ọlọ́kọ̀ wọn a ṣe ìjìgbara ẹlẹ̀kẹ̀ amọ́rùngún ìgà ìsọlọ́ṣì orí àwórì kì í sanwó odò lérèmi torí gbogbo ọ̀nà lọ́lọ́fin fi ńlá dò já lọ́jọ́ ìjígbọ́ pàgbàjẹ́ lọ́wọ́ ọlọ́fin agbódèrè lérèmi wọn a fọpá wà wọn a fàjẹ̀ wà wọn a tún fò gédégédé ọwọ́ wà láti lédè àtètètè títí délé ìṣẹ̀rì kábíyèsí ọlọ́tà ẹ̀yìn lọmọ òjijì ara ìjà agbọ̀ndà lókógun ja kẹ́tù ajàmámà àlà lọ́jọ́sí ìgánmọdé àrọ̀nì tí fèlè jà ìgánmọdé fèlè jà bí ogun àlọ́ọ̀dé ọ̀tà ọmọ ológun àìgbọ́tẹ́lẹ̀ fi pòpòǹdó yọjú kẹ́ǹtúké ológbò hẹ̀rìmọ̀ ọ̀tà lọmọ ìmọlẹ̀ tó fi kó ti yọjú ẹ̀gbá ọmọ àgàn orí àjànà kábíyèsí ọbaláńlẹ́gẹ́ ẹ̀yìn lọmọ òrìṣà kan ìdú ẹ̀yìn lọmọ òrìṣà kan ìjì ọmọ òrìṣà àìpéwò tí màjèṣe ò gbọdọ̀ gbìn talọ́dẹ àṣàṣàmọ̀sá lójú orí àwórì tó ya gbóyàjù tó tún rógùrò sórí omi retirete bí èèyàn ó dìtẹ̀ ọ̀tà kó rántí ilé àwórì níṣẹ̀rì kó rántí àwẹ̀là tó nílò kó má gbàgbé èjì tí jà tí kì í máa là kó rántí ẹyẹ fínfín ti jẹun ní gbangba kábíyèsí o ọlọ́fin àwórì kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀dàgbà bíi ará òwúrọ̀ ìpèkú ilé yẹ lígbọ̀n máa lé sí lọ́tà agada ọ̀tà á dúró tọ̀tà kábíyèsí kẹ gún lóye bí ọlọ́fin gbogbo àwo ilé ọ̀tà yóò lọ́tà lé gbọ̀nbé má má pọ̀ sí lọ́tà lé gbogbo ayé lè máa bọ́ba dùlú mú àwọn aláṣepọ̀ wọn á bọ́ba ṣèlú bàbá àwọn asọ́lọ̀ àwọn eléèdè àwọn ògbólú àwọn agbọ̀ndà mórolúgbé adélu olúkòrè àwọn aṣadé àwọn ìsí àwọn òròmólú àwọn ìná àkó kábíyèsí àwọn ìjànà bá yín ṣe àwọn ìsọlọ̀ bá yín ṣe àwọn iléṣí àwọn ìkógbé àwọn bàbá àwọn yèyé gbogbo ọ̀tà bá
yin se baba kabiyesi ti gbaru ma joye moje baba e ma joye moro lajana gan ke pe o olofin eyin seri ori awori omo oloko nile iseri igan mode omo afeleja so mo ki gbogbo wa kaabo sori eto wa gbajugbaja lori eto ori ade mo ki gbogbo eyin eyan wa nile loko nibi te tin gbo wa te si tin wo wa e ku dede wo yi o se daada la ba yin lomode lagba gbogbo yin ni mo ki gbogbo eyin soro soro mojuba yin lokunrin lobirin mojuba eyin asiwaju mi mojuba eyin ta jo se dede mojuba eyin te n bo leyin mi won ni tomode te ku lo ba juba le ile alanu fun tomode ba juba gba o ti dodo ko ba gba jeun to ba mo wo we ojuba gogo yin patapata onile mo kago ajeji mo kago okunrin atobirin mo kago nitori ewure to wole lojo si ti o kago di mimu so abi topo lojo to wole lojo si ti o kago di mimu so kemi omo yin ari pere bi eni egbe ndu omo ajila le eso afojojumo dara bi egbin omo ewon kitipa ajesa ki ma di eni ale soja bi ata mo yi ka otu mo yi ka osi gbogbo eyin te nwo mi omo araye oni boju lowo yin e kaabo le nkan si sori eto yin eto wa ori ade lati ile ise amohunmaworan heritage tv pelu ajosepo ile ise crystal african tv mo ki yin lẹ́nkan si pe e kaabo sori eto yi ori ade la peto eto lori ade mo mu awon baba wa wa loni lati orilede Nigeria lati wa ba wa soro gege bi baba somo gege bi omo si baba ta wa na o ni anfani lati bere nipa ti akuku ba to nitori na e je ki n gba baba wa lalejo e je n kokko ki won na ki n gba won wole ki wa ki won the olota of ota kingdom professor adeyemi obalanlege awon lagba lalejo ni ilu wa nibi nitori na gbogbo wa ti a wa loju oko te n wo mi awon araye oni gboju lowo yin e ba mi se kabiyesi kabiyesi o a ki ori ade o ayika otun mo yika osi mo jina si yin niwon egbefa kabiyesi nitori omo ni mo je lowo yin e kaabo e pe fun wa se beyin ni omo olofin ajaye eyin na omo egungun ile tin ti waju gota omo abimoleja jiwini ati eleke kabiyesi a fi ju eye tirin losan gangan kabiyesi mo kiyin tologun mo wa lori ipinle mo kiyin teso kabiyesi mo ni ke gbo mo ni ke to mo ni ke fowo pawu ke feriki jobi ke fopa setele keta ese be lo se mari gbodun odun kan lo ma je fun yin eran oba je ko pepepepe igba ti yin aroju igba ti yin araye abi obirin le a ma bi abiye eni ti o n woju oluwa afinu soyun afeyin gbomokun kabiyesi won ni igba yin atu wa lara won ni kiyin sotun won ni kiyin tosi won ni e se gan ni won ni e fu wa je pepepepe e kaabo kabiyesi o se omo dupe o o ki gbogbo eyan omo oluwa o so baba wa ki gbogbo wa patapata ni olokun ojo kan lẹ́nkan si baba e kaabo sori eto yi a dupe pupo lowo yin pe awon omo yin kekeke won yi a pe yin e si je wa e so pe ta ni wa pa kere si yin ṣùgbọ́n ẹ wò wípé bàbá lè jẹ́ fún wa ẹ sì wá dá wa lóhùn ẹ pẹ́ fún wa bàbá ẹ ṣe àdúpẹ́ lẹ́ǹkan sí i so lákọ̀ọ́pọ́ àwọn afẹ́kẹ́ jọ bàbá torí àtò láti máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín kábíyèsí o kẹ́ pẹ́ o professor ni bàbá wa wọ́n kàwé wọ́n gboyè rẹpẹtẹ
ṣùgbọ́n orí adé wọ́n tún wá tán sí àpèrè orí adé nítorí ẹbùjókòó bàbá wọn ni. Bàbá Ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa nínú ìtàn ọ̀tà? Ẹ bá sọ díẹ̀ fún wa, kẹ̀dẹ̀ sọ fún wa bí ìlú náà ṣe bó ṣe jẹ́. A fẹ́ mọ̀ díẹ̀ nínú ìtàn yẹn ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé bàbá wa. Ẹ ṣé mo dúpẹ́. Ìlú ọ̀tà ó ti wà tipẹ́tipẹ́. Ó jẹ́ ìkan nínú àwọn ìlú Oòdùà tó ti wà. Ta bá ń gbọ́ Yorùbá Nation, àwọn kingdom mẹ́ta ló fọ́ Yorùbá Nation. Òhun ni Èkó Kingdom, Ọ̀tà Kingdom àti Badagry Kingdom. Ọ̀tà Kingdom ló dẹ̀ kọ́kọ́ wà kí Èkó Kingdom tó wà, lẹ́yìn náà ni Badagry Kingdom. Àti ilé ifẹ̀ ni àti wá. Ní ìgbà tá à ń bọ̀, àwọn bàbá wa wọ́n jẹ́ ọlọ́dẹ. Bọ́ ṣe ń bọ̀ láti ilé ifẹ̀, tí wọ́n ṣe ní kí wọ́n gbé kọ́ ṣe ètùtù, kí Ọlọ́fin Ògún fún mi nírè kó ṣe ètùtù. Ìpé ibi tí ètùtù yẹn tó bá rí sí finally, ibẹ̀ ni ó máa jẹ́ ilẹ̀ tó jẹ́ pé wọ́n á lówó, wọ́n á dẹ̀ gbayì títí àgbáyé, títí ní orílẹ̀ ayé yìí ni wọ́n máa mọ ibẹ̀. Bí àdẹ̀ ṣe ń bọ̀, àwo kọ́kọ́ rí ní òkè Àtà tí ó jìnà sí Abẹ́òkúta. Nígbà tá a tún bọ̀, àwo rí ní Ṣẹ́rí. Nígbà tó tún yá, àwo tún kúrò ní Ṣẹ́rí, ó wá rí sí Ìdó. Nítorí ẹ̀, orí ìsun ọ̀tà ní ilé ifẹ̀ láti wá. Ṣùgbọ́n ní àti Ìdó ni gbogbo àwa ọmọ Ọlọ́fin majority wa la wá lọ sí ọ̀tà. Nítorí ẹ̀, ọ̀tà ó tètè organize ara ẹ̀, ó ní àwọn army tiẹ̀, ó ní ọba tiẹ̀, ó ní gbogbo nǹkan tó yẹ kí kingdom ní. Nítorí ẹ̀, tẹ bá wo àwọn ìwé Yorùbá tó kọ nípa Àwórí Nation, irú ìwé Akintóyè, ó sọ síbẹ̀ pé ọ̀tà ni ó fún Yorùbá Kingdom tó tètè gbérí. Ó dẹ̀ wá sọ Yorùbá Kingdom, ó wá sọ pé ó sọ nípa Kingdom yẹn, ó sọ nípa Àwórí Nation. Ó wá kọ́kọ́ dárúkọ ọ̀tà Kingdom, ó lóun ló kọ́kọ́ gbérí. Lẹ́yìn náà ni Èkó Kingdom, lẹ́yìn náà wá ni Badagry Kingdom. Tẹ bá wò ó, ẹ rí wípé
Ota Kingdom ibe le ti ma ri gbogbo emi ni ohun lo lode mushin awon emi ni moshalashi emi ni isolo titi de ohun lo pala pelu Badagry Kingdom te ba de so Badagry Kingdom yi o pala o de ado odo te ba wa wo awon emeke ni joni awon emeke ati awon ado ojo di ota ni lati ota ni awon ado lo ti lo setu sa ado lati ado lawon emeke lo ti lo setu si emeke te ba wo website awon emeke won explain e dada awon emeke to wa ni Badagry ni o awon yen kuro ni Ota Kingdom o lo join mo Badagry Kingdom te ba wa wo story Ota e ri pe orun mila baba ifa Ota lo koko wa to wa ri awon iya mi o ni nkan to ba wa si Ota to wa ri awon iya sugbon e won ise nkan ta ma so leni te ba ri Ota ninu odu ifa e ri Ota nibe sasa ni awon ile Yoruba awon ilu ni ile Yoruba wa te ma ri ti odu fa so oro nipa e odu fa o soro nipa ireti Olota e tun wa ri alaafin olugbogi alaafin olugbogi to je alaafin Oyo o wa laarin awon oba awon eli oba Oyo obirin Ota lobi omo Olota ni alaafin olugbogi nigbati iya e ti pada Sota to ti bi ojule loyo nigbati aruba ifa Ota o wa gbo ipe omo ohun ti di alaafin Oyo o wa dide o lo lati Ota ni o ti introduce ifa si Oyo ni igba ti o de Oyo to introduce ifa sawon Oyo mesi o wa so awon nkan to ma fi ma bo ifa o wa so pe o ti poju fa won emi ni eran gbogbo e to da to so fun won o lo ti poju pe awon o le se o wa binu aruba fa wa binu o wa nke o pada si Ota o nbo nigba to nbo ni Ota olofin ado iyafin ado ori ti aruba to nke pẹ̀lú àwọn tó ń tẹ̀lé tó ń padà bọ̀ ó wá pé kí ló dé ó wá kó àlàyé ó ṣe fún un olórí ọlọ́fin adó ó wá pé ó wá lọ ó lọ pé ọlọ́fin adó wá ní àwọn èèyàn pàtàkì ìwọ ní ìyá aláàfin olúgbògi o wa ni kon joko ipe kon joko si oko duro pelu awon ni ado nigba to wa ni ado nitori olofin ado si ifa o initiate e o ko bi won se se ifa later ti awon ti alaafin onigbogi to tun wa ni problem ohun lo wa ni alaafin ni olofin ado o se wa pada lo si ilu Oyo o lo introduce ifa si ilu Oyo nitori eyi e ri pe ilu Ota o ti wa tipe tipe
ise ilu kekere rara ese kabiyesi o kabiyesi kabiyesi epe fun wa inu wa dun lopolopo fun itan ti egbe kale se se fun wa yi fun opolopo ninu wa ti ti oye ta kun gbo ota ota ta mo itumo ta mo bi won se je o ti ye wa bipe awori ni won gbogbo mo awori ki ti gbe o o gbe ere o mo ki gbogbo yin e ba mi pe gbogbo awon mo awori pe baba wa wa lori eto ni asale yi to baba bi e se salaye fun wa o dabi pe ota o tobi gan to be ge tori awori ni si titi to fi lo de iseri olofin to fi de isolo ati bebe lo baba nje oni gba kokan ti e ma nse ipade papo lati e ti jo soro idagbasoke ilu awori landi nitori po dabi pe awon awori lo po ju le ko dai pa awori lo le ko emi o mo boye le salaye fun wa boya awori lo le ko abi ki sa awori lo le ko tori gbogbo awon adupo te daruko yi awon ibi nla nla ni nilu Eko e jo baba wa e ba wa tan imole si Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ n kọ́kọ́ clear ibì kan, ọ̀tà kò dé ìṣẹ́rí. Ìṣẹ́rí ó wà ní under Èkó Kingdom ni ìṣẹ́rí wà. Ó dẹ̀ yàtọ̀ sí ọ̀tà Kingdom. Ó dẹ̀ yàtọ̀ sí Badagry Kingdom tó make up Awori Nation. Those three kingdoms ló make up Awori Nation. Now, apart from Ijebu side ni Ikorodu mo Epe side gbogbo yi to ku ile Awori ni nilu Eko ile Awori ni gbogbo e ko de si ariyanjiyan mo ti gbo tọ́ ní àwọn kan sọ wípé Benin ló ní Èkó ohun tó bá hun ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ bẹ́ẹ̀ni ṣùgbọ́n tẹ́yìn náà bá wo gbogbo ìlú Èkó tẹ bá wo gbogbo àwọn tó tẹbẹ̀ tó nílẹ̀ ibẹ̀ Awori ni wọn even àwọn tó wá láti Benin náà tó wá bá wa gbé ọmọ Oduwa náà ni wọn nítorí èyí mo yẹ sọ fún yín pé ìwọ̀n tó bá hun ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ ṣùgbọ́n majority wa àgbà adẹ̀mọ̀ adẹ̀ ń ṣe adẹ̀mọ̀ ipá wa la ni àwa Awori la ni ilẹ̀ Èkó. Ẹ ṣe kábíyèsí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àwa tá à ń gbọ́ ètò yìí, ìtàn ni bàbá wa gbé kalẹ̀ yìí tí wọ́n ṣàlàyé fún wa bí ìlú Èkó ṣe jẹ́. Wọ́n jẹ́ kó yé wa dáadáa wípé Awori ló ni ìlú Èkó. Òun náà ni wọ́n ṣe ń pè wọ́n ní ọmọ ọlọ́kọ̀ tó wọpọ̀ gédégédé ní ìṣẹ̀rí tí ó fi dé ìṣẹ̀rí ọlọ́fin. Àwọn ló ní gbogbo Èkó kò sí àríyànjiyàn ṣùgbọ́n bàbá wa inú mi dùn sí gbọ́lọ́hún tí wọ́n wí wọ́n ní ohun tó bá wọ ẹlẹ́nu òun ló lè sọ ṣùgbọ́n kò sí àríyànjiyàn níbẹ̀ rárá bó ṣe lè kó kéré mọ wípé Awori ló ní gbogbo Èkó. Mo kí yín gbogbo Awori láà tí ẹ̀ ń gbọ́ mi lórí ètò yìí. Ẹ bá mi ké sí gbogbo àwọn ọmọ Awori pé kí wọ́n wá sórí ètò nítorí pé bàbá wa wà lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Tó bàbá wa, kí wá ni àwọn ìgbìyànjú tí ẹ ti gbà ní lórí àwọn gbogbo ọmọ Awori láti kóra wọn pọ̀ láti jẹ ẹyọ kan? Nítorí ọ̀pọ̀lọpọ̀ bóyá wọ́n bí wọn Sékò, bóyá ọmọ ará òkè bíi tèmi ni wọ́n tán bí Sékò, wọn lọmọ Èkó láwọn. Àwọn kan àtilẹ̀ sọ wípé àlejò ló lè kó, kò sẹ́ni tó lè kó. Ṣùgbọ́n ẹ ti jẹ́ kó yé wa ń sìn pé Awori ló lè kó, kò sí àríyànjiyàn ń bẹ̀.
ṣùgbọ́n kí ni àwọn ìgbésẹ̀ yín láti kó gbogbo àwọn ọmọ àwórì papọ̀ nílé lóko lẹ́yìn òdì níbi tí wọ́n wà? Ǹjẹ́ ó ní ìpàdé tẹ máa ń ṣe pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ àwórì láti rí wípé àjọṣe yín ó dán mọ́rán? Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwa ọba àwórì, a máa ń ṣèpàdé. A máa ń ṣe ìpàdé ní ìlú Ìkọ̀tún, nílùú Èkó. Nítorí pé àwa àwórì, a ti fira wa lẹ̀ jù. Ìfẹ́ ò sí láàrin wa púpọ̀. A bára wa ṣe púpọ̀. Eléyìí jẹ́ nǹkan tó ń dun ọ̀pọ̀lọpọ̀ wa. Bá a ṣe ń sọ pé àwa la lè kó, bá a ṣe ń sọ pé àwa náà la ní gbogbo ogun West títí lọ wọ Badagry lọ́hùn. A tún jó lórí ńbẹ̀. Ó yẹ ká ronú pọ̀ada. Ipé àsìkò ti tó ká fira wa ṣọ̀kan. Ká dira wa mú. Ká bára wa ṣòótọ́. Ká má dara wa. Àìṣòótọ́ pẹ̀lúra wa ló ṣe jẹ́ pé àwọn àjèjì ló wá ń jẹ gómìnà ìlú Èkó. Àìṣòótọ́ pẹ̀lúra wa ló wá ń sọ olórí, ló ń sọ di ọmọ ọ̀dọ̀. Àìṣòótọ́ pẹ̀lúra wa ló sọ ọmọ ọba di ẹrú. Ṣùgbọ́n kò bàjẹ́ o, kò bàjẹ́ pátápátá o. Àtúnṣe sì wà dáadáa. Àtúnṣe tó wà ń bẹ̀ ni pé a láti fira wa ṣe ẹyọkan. A dẹ̀ láti fi ìfẹ́ lò. Eléyìí ni ó jẹ wá lógún nílẹ̀ àwórí ìsinyìí o. Àwa lọ́balọ́ba, à ń try. A jọ ń ṣe ìpàdé, a dẹ̀ jọ ń sọ àwọn ọ̀rọ̀ tí ó ń affect wa ní ilẹ̀ àwórì. Ṣùgbọ́n gbogbo ọba àwórì kan ló wà ńbẹ̀. Nítorí èyí, màá fi àsìkò yìí, màá fi rọ àwọn lọ́balọ́ba nílẹ̀ àwórì. Kán jọ̀ ọ́, kán darapọ̀ mọ́ wa lórí Forum of Awori Ọbas. A máa ń ṣe ìpàdé yẹn nílùú Ìkọ̀tún. Pàápàá again, nítorí àwa ọmọ àwórì, a kì í fẹ́ máa identify ara wa as àwórì. Kí ló wa dé? Ewòyí, mo ṣin lọ bí mi sí. Ìsọlùgbé náà, kò síbi tí mo dé tí mi ò identify ara mi as ọmọ àwórì. Pàápàá, mo tún lo over 20 years nílùú Òyìnbó. Mo lọ sí iléèwé ní Nàìjíríà, mo tún lọ nílùú Òyìnbó. Ṣùgbọ́n yẹn ò ní kí n gbàgbé ilé o. Ṣùgbọ́n láti ìgbà tí mo wà nílùú Òyìnbó gan, mo máa ń lọ lédédé. In fact, nígbà tí mo kúrò ní Nàìjíríà ní 1996, nígbà yẹn mo ń ṣiṣẹ́ ìwé ìròyìn pẹ̀lú This Day Newspaper.
mo je lara awon agbalagba oniwero nigba ti mo de England mo lo si University of Leicester ibe ni mo ti se masters mi mo de se PhD mi ni University of Antwerp ni lu Belgium lori iwe iroyin na ni mo se mo de tun se akeko ni University of East London ti mo ko won ni journalism mo de tun sise akeko ni University of Lincoln mo ko won ni ise journalism na sugbon mi o gbagbe le tebi mo tun wa pada lo sile mo tun lo si Crescent University Labekuta mo tun ko won ni journalism ni mo ti gboye professor of mass communication nitori eyi ko si nkan to da ni lo Oyinbo o ni ko ma pada lole abi ko ma sun mole mo fi akoko yi be gbogbo eyan ma wori o ile ni le nje o darapo lati tun le se ese mo dupe gbogbo eyin omo awori ni le loko se e ti gbo pe baba wa ojogbon ponbele ni won ti won kawe ti won yoranti won kawe titi ti won gba professor e gbo gbogbo ileiwe ti baba wa lo won ati ileiwe ti won ti koleko e gbajugbaja communicator ni kin pe baba wa mo dupe mo ki yin dada fun gbogbo alaye ti e se fun wa inu wa dun lati mo wipe asiwaju ta wa ni ota eni to kawe to gboye repete ni won baba adupe lowo yin awon kan wa lori eto yi ti won bere awon ibere kan ti ko ti ye won daada won ni epe se ara awori ni abi ati pe ese pe ikorojo ki se awori o da na won ni party bo ni ni ikoju awon eyan bere ibere yen lowo mi e je ba mi ton ton imole si beta e ba ri pe ni igba ti mo be fun yin pe kingdom ta ni ani ni awori nation ani Eko area yen ni Eko kingdom lo fi paala e mo pe ti awon ti ni ile awon kan lo ma kokko te area kan duro do area yen awori lo kokko te do but over time awon ijebu won moving so nisin le pe epe ati Ikorodu ni ile awori but e ri pe apala pelu won ni bi ibe bi iyan se je niyan sugbon ni ketu area ketu yen na e ri pe awon ota won tun spread the area ibi ton pe ni ikosi ota te ba tun wo latota na a ni awon omo ota to wa ni area ogbomoso lati ota na lo ti lo ti won ba fe joba ni ikosi ota o ma mu oba wa si ota so e ri pe ile awori o tobi gan to e se lopolopo baba wa fun alaye te se fun wa a wa n tesiwaju lori oro te n ba wa to gege bi ile awori se tobi to
ni ile Yoruba ti e de ti salaye itan e ilu ota fun wa e wa fe gbe yin kuro nibe e kabiyesi ke ba wo wa tan imole ti awon nkan to sele lowo lowo lakoko mo fe bere boya e n gbo gogo awuyewuye to sele lori awon ara oke ohun oke oya Fulani ati be be lo ti won ti wa si gbogbo agbegbe ile Yoruba ti won do orumu wa ti won ba ere oko wa je ti won de fe gba ile wa mi mo boya e gbo nipa e te ba si gbo nipa e kabiyesi kini awon nkan te nse nipa kini nkan ti apapo awori ti won ni ilu Eko kini won se nipa e kabiyesi mo dupe lowo yin erelu abike ade se kabiyesi eri gbogbo oba ni gbogbo eto ilu nipa security o lati ma dari eto security agbegbe e o wa very important nitori oba ohun lo sumo grassroots ju ohun lo sumo awon oba le ohun lo sumo awon oloye nilu ohun de ni link pelu awon agbofinro bi ilu ota bo se tobi to lati Sango ota ni o bedi sir lo si Ijoku ota ni o lo si Ato ota ni o lo si Owodi ota ni o lo si Itele ota ni o lo si Ilogbo ota ni o titi kan Ajegunle gbogbo nkan to nsele nbe gbogbo e ni ofin to mi leti emi ni awon ba be ni o emi ni awon ba le ni o bo ba de si fi to mi to ba ti fi to mi leti bo je commissioner of police ni ma pe o bo je DSS ni ma pe o bo je DPO ni ma pe o bo je awon soja ni ma pe o bo je awon navy ni ma pe o gbogbo won la jo nse meeting ni lu ota la jo ase risk assessment nkan to nlo leni laaro ibo ti ba awon olopa soro lota even though mo wa ni ilu Oyinbo ojojumo ni gbogbo oba ile Awori ati Yoruba ile Yoruba lati ma make sure pe awon ati agbofinro awon agbofinro ojo n soro ojo n se meeting gbogbo awon to ba nri to ba ri pe o je security risk gbogbo won lo ye ki won ma aso Hausa wa nilu ota Fulani wa nilu ota sugbon awa na te ba wo ofin ile wa ile Nigeria o fun won ni that constitutional right lati wa nbe sugbon asa wa ni asa wa our culture is our culture ti won ba fe ba wa gbe ti won ba fe ba wa se on lati se bi a se nse ni iyen la wa lati je kon mo and eleyi ta ba duro si awa atawon agbofinro ta jo gbe di ara wa ati paapaa pelu
outreach amotekun tawon ijoba south west ise nse lowo emi o ro pe iberu tun wa mo tawon amotekun ti duro ti awon agbofinro ti joba na ti duro oba awa oba ni ka wa laju wale la lati ma gbe ti sile lati ma ba awon eyan wa soro ibi ta ba ti ri pe o ku die ka to atete je ka awon agbofinro ko mo emi 24 hours ni telephone mi ma wa omi o de le pe mi ni anytime o ma npe mi loru Area commander ma pe loru Navy commander ta ma pe loru to ba necessary so ki se pe oba ko ma joko ni asiko ta wa yi koni sise ise ni se oba o ni asiko ta wa yi oba n sise oba lati ba awon eyan soro o lati link up pelu won o lati mo nkan to nlo ise asiko yi o se asiko ti oba ko ma joko tetere so ki olorun o wa pelu alale ile odua aduro ti wa ase kabiyesi mo dupe pupo lowo yin adupe gbogbo akitiyan te nse lori ki gbogbo awon awori oba awori ati awon awori ki won come together sugbon mo fe bere kini ibasepo yin pelu awon oba lade lade ile yoruba to ku nje ma lo si ipade nigba gbogbo lati le bojuto lati le josto apejoro nipa idabobo ile yoruba e se mo dupe lowo yin bẹẹni a ma n ṣèpàdé kí gbọ̀ngàn ìpàdé kan wá sáyé ní ààfin àrólé òdua kábíyèsí ọ̀ni ọ̀jájá the second àwa ọba láti ilẹ̀ yorùbá wà ń bẹ̀ ta jíròrò lórí àwọn ọ̀rọ̀ security ilẹ̀ yorùbá àwọn ọba bíi ọ̀rọ̀gún ìlà olúgbọ́n olúbàdàn agero ekiti gbogbo wa la wà ń bẹ̀ àwọn ọba ọba nílẹ̀ yorùbá ta sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá a máa ń jíròrò ẹ ṣé bàbá ẹ máa ń jíròrò nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá ìyẹn gan ló wá mú wa láti béèrè àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè yìí nítorí lọ́tún lọ́sì gbogbo wa ọmọ yorùbá là ń pariwo wípé ìyàtá jẹ ìtìtó nígbà tí àwọn fúlàní bá kúrò ní ìlú tiwọn tí wọ́n wá tí wọ́n jọba nílẹ̀ tiwa tí wọ́n ba èrè oko wa jẹ́ tí wọ́n pa ni tí wọ́n fẹ́ gba ilẹ̀ wa tí wọ́n tiẹ̀ ń gbà á ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ba lọ́ba ni wọ́n ta ilẹ̀ fún fúlàní tí ara ni wá ìyà tó fi ń jẹ wá ti pọ̀ jù tó bẹ́ẹ̀ gẹ́ gbogbo tó yẹ kó tọ́ sí ilẹ̀ yorùbá kò kí ń kọ̀ wá lọ́wọ́ rárá ìdí yìí ló wá mú wa máa ronú wípé ìjọ́ wo la fẹ́ bọ́ nínú oko ẹrú yìí kábíyèsí kí lẹ rí sí ọ̀rọ̀ yìí kí tó máa tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ yín lóòótọ́ àwọn àṣìṣe kan wà tá a ti ṣe ní ilẹ̀ yorùbá pàápàá ní ilẹ̀ àwórì tó jẹ́ pé a kò ń ta ilẹ̀ fún àwọn àjèjì ni ṣùgbọ́n ní ìlú ọ̀tà
awo otale fun Fulani atale fawon Yoruba egbe wa ade tale fawon Ibo die sugbon lati gba temi ti gori ite awon baba mi mo ti so fawon eyan mi e ma matale e ma lisile ni lisodi lo da e ma mata freehold fawon eyan eleyi mo mo pe ni ilu ota lisodi la ma se fawon Fulani ni bi to ma ko fin taja to ma teran won to nse gbogbo e but Lisod la se ata a se freehold fun won e se baba baba orisirisi la gbo nipa awon ilu ta npe ni China Chinese people ti won wa si ori ile Yoruba bi won gba ile wa won fagidi gba ile yi won de da ko won lo lu nbe won orisirisi nbe baba kile ti nile Yoruba nitori e so wipe ipade ma wa laarin eyin loba loba eyin gbogbo oba agbaye ile Yoruba nje ma tile n wo go awon oro bayi wipe gbogbo nkan to je ohun alumoni ile Yoruba o ni won gba lowo wa die kilo ma seku fun wa asi relu emi se mi o ti ba awon oba Yoruba lopo pupo nitori emi na de mo se de ori apere yi ni sugbon awon itemi ti se ni wipe mo se so ni ilu teyan ba de bo se nse nbe ni ki ajeji ma ba won se ni ilu ota pelu awon agbegbe e awo faye gba awon Chinese koko wa ma se anyhow nkan ta ba fe la fe awa de sise aduro pelu awon agbofinro awon to nse titi o ma nlisi ile nitori awon ati government lojo ma nsise lo ma ni awon need space yi awon fe lo okay e lo fun igba te fe lo nitori awon be lo ma nko awon equipment of in se construction won si o ba de ti se to won ko nkan won awon to de nile won agbale won pada awon sugbon imoran ti ma gba awon loba loba ni pe kon ma tale fun awon ajeji on le lisile ijoba gan on lisile ni on ta nitori eyi mo fe be awon loba loba wa ni ile Awori pe ojo ko ma je ka ma se bi omo ologun aje bota awon baba wa to fi ile yi le fun wa o ta o bi nse ise ogbin ni ojo ti a ba ti e kawon eyan ba ni dile yi ka ma lease e fun won ka ma ma ta e se baba mo dúpẹ lọwọ yín àwọn gbólóhùn tí ẹ ń fún wa ọrọ ńlá ni tó ní ìtumọ sínú ayé Yorùbá a dúpẹ púpọ lọwọ yín bó tilẹ jẹ pé ẹ sọ pé kò tí ì pẹ tẹ dórí oyè àgbàládùúrà pé ẹ pẹ kọrin kan ṣe ní orí oyè bàbá yín ẹ jẹ ju àwọn aṣíwájú lọ nínú àlàáfíà àti ẹmí gígùn lẹ ti máa ma gbé bàbá wa ẹ pẹ fún wa sà tó ẹ sọrọ nípa àmọtẹkùn lẹẹkan ìyẹn ló máa jẹ kí n padà sí orí ìbéèrè tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín kábíyèsí ìbéèrè náà dẹ̀ lọ báyìí pé kí ni èròǹgbà ọkàn yín sí
igbekale Yoruba ti a wo wipe iya yi ti to ge o ma foko mi daala mi o to be ka biesi lati kowe niwaju yin ojo kan le yan ko awon Yoruba wa wo ton wo titi won wo sakun sokun sotri won lawon fe da duro ka biesi baba kini erogbo okan yin ki le ri si awon ohun ti awon Yoruba parapo ti won so wipe o ti to ge o alududu kan kin darin o e ma binu ka biesi pomo yin powe niwaju ni o e jo ki le ba wari si ki le Yoruba okan yin se fowo si se farasi pe gbogbo omo Yoruba tin so kakiri gbogbo agbaye pa won fe da duro kini erogba ti yin ninu oro to wa nle yi ka biesi mo dupe lowo yin se ri asiwaju o lati ma bawon ibo se ma so o lati ma trek carefully o lati se jeje bi ilu Nigeria se wa ani iwe ofin eyi ti awon oloyinbo npe ni constitution bi gbogbo agbaye na ti e se ri atun ni awon iwe kan na awon ofin kan to so ti awon United Nations to recognize tawon eyan ba ti e ma ti ilu ba ti e ma pinya o ni constitutional way to lati se eto oba ti se in a constitutional way to ba ofin lo emi gege bi kabiyesi olota ti awori bi won ba ti se bi ofin se bo se lo pelu ofin o duro sibe e se kabiyesi eyi to fi won wi pe nitori pe oba ile Yoruba ni eyin agbalede ma npa lowe baba wa ke pe o mi o to be lati ma kowe niwaju yin o mo fori bale o won ni irorun gini irorun eye sta nitori pe awaleye awa ni enkoje gbogbo wa sin sukun si yin lorun lojojumo wipe ara ni ota wa afete si waju ninu oko eru ta wa yi afete si waju looto constitution te so nipe o wa looto awon international law de so fun wa wipe ilu kan ba fe da duro ko te se nbe tin ba n gbe inu ile eyan kan abi mo wa gbe lodo yin kabiyesi ti mo ba so fun te ba so fun mi pe ki kuro ninu ile yin o ye ki le kuro nbe abi ti mo ba so fun yin pe mo fe ma lo o ye ke le fun mi lominira kabiyesi idi ni ise wa Yoruba gbogbo wa fi forikori lomode lagba lokunrin lobirin ni gbogbo agbaye wipe o ti to ge fun wa bayi o a fe te si waju o de ti ye mi alaye te se sugbon nje apero itin waye laarin awon loba loba abi ko ti ma waye nitori pe eyin ni asiwaju wa eyin la nwo ni waju gege bi baba lati to wa sona ka ma ba asuku te ba wo ile Yoruba ise onikaluku ototo ni te ba wo ise awon loba loba oto ni te ba wo ise awon politician oto ni anawon politician anawon political leaders ise to wa nle yi ki nse oba lo ma koko bere awon politician wa ni so nisin awon politician wa lo ma give direction ka wa loba loba ka to tele so nkan to wa nle yi sin awon oselu awon ni ise awon lo wa lowo e e se kabiyesi mo fe tu mu yin pada die sa te tu salaye die fun wa nigba te bi iru wa ilomo ni koko ta tin dagba ta ti kuro ni omo agbe porun roko ta gbon ogbon kekeke lati mo pe oba ni ase lori ohun gbogbo ase loba npa oba de ma gbogbo ti oba ba ti so ase ti gun kilo wa de to je wipe gbogbo eyi pada laye ta wa yi ara nkan ta n ro niyan ta fi wo wipe a fe pada si ese aro wa ba se wa tele baba bo tile je wipe nkan ti ijoba ba ti se si awon eyan ti fowo si na le fowo si nje eyin na lero wipe ba se bi eyin baba wa se wa
nigba atijo o tan ju igba ta wa ninu re yin kabiyesi ki le ri so si ti olorun ma so wa nigba ta wa yi ṣugbọn e ri pe awọn politician wa awọn naa try on sise takun takun ṣugbọn omi pọ ju ọkà lọ iyen naa ni mo ṣe n sọ fun yin pe awọn politician yin naa ni iṣẹ wa lọwọ ẹ tẹlẹ tẹlẹ kawọn oyinbo to wa kọ to wa gba agbara lọwọ awọn awa ọba kọ to gbe fawọn politician o easy fun ọba lati paṣẹ ṣugbọn ni igba ta wa yii ọba ṣe n paṣẹ ṣugbọn o ni level t'ọba ti n paṣẹ ṣugbọn iru nkan to wa nlẹ yii nsin ni mo ṣe sọ fun yin pe awọn oṣelu iṣẹ awọn oṣelu lo wa nilẹ yii kii ṣiṣẹ ọba rara t'awọn oṣelu ba ti wa make a decision wọn ni awa ọba ṣe ma wa come in bi o ṣe ri niyẹn. ẹ ṣe kábíyèsí àmọ́ ṣá ẹ wà lẹ́yìn àwa ọmọ yín ní ibi tí bàbá ọmọ ò ní bèrè lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ ó bèrè àkàrà kí bàbá ó fi bó tilẹ̀ jẹ́ pé ó wà lọ́wọ́ ìjọba àti constitution wa síbẹ̀síbẹ̀ sí àwa ọmọ yín tá a bá sọ pé ibi tá à ń lọ nìyí ìjẹ́ ẹ ṣetán láti bá wa lọ. Àwa náà àjọ wà ni àjọ súnmọ́ra wa gbogbo nǹkan tó ń ṣe yín gbogbo ẹ̀ la mọ̀ gbogbo bó ṣe ń lọ la mọ̀ ọlọ́run á dẹ̀ fún gbogbo wa nísinmi ọlọ́run á dúró tì wá a ní rí wàhálà gbogbo nǹkan tó bá kù díẹ̀ káàtó ọlọ́run á bá wa tò. Ẹ ṣé bàbá, mo fẹ́ bèèrè bóyá ẹ tilẹ̀ ti gbọ́ nípa àwọn afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ mọ̀ nípa wọn, irú àwọn èèyàn wo ni wọ́n jẹ́? Mo mọ̀ nípa wọn dáadáa. Èmi tẹ̀dẹ̀ ń wò yìí, mo súnmọ́ àwọn kan nù wọn. Pàápàá kí Ọlọ́run bá wa délẹ̀ fún bàbá wa kábíyèsí Hamzat. Irú àwọn bàbá Hamzat, èmi jẹ́ ẹni tó súnmọ́ wọn nítorí ọmọ ni mo jẹ́ fún wọn ní Rotary Club of Isọlọ. A jọ wà ní club yẹn gbà yẹn ni kọ́ tó di ọba. Gbogbo ìgbà yẹn lọ ń ṣe afẹ́nifẹ́re àwọn bíi Sẹ́nítọ̀ Solomon náà. Ọmọ ni mo jẹ́ sí wọn ní Rotary Club of Isọlọ. A jọ wà ní Rotary ni. Iṣẹ́ takuntakun ni wọ́n ṣe kí Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Ẹ ṣé bàbá wa, mi ìmọ̀ bóyá ẹ ti gbọ́ nípa ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń pè ní Professor Akintoye. Professor Banji Akintoye, kí ni nǹkan tí ẹ mọ̀ nípa wọn ní àtàrí ọ̀rọ̀ òdùdùwà tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kábíyèsí? Ọmọ nípa àṣà àti ìfi ilẹ̀ Yorùbá. Pàápàá lára àwọn òwe tọkọ nípa ilẹ̀ Àwórí tí mò ń sọ fún yín pé Àwórí Nation. Àwọn náà ló kọ́ pé a ní Ọ̀tà Kingdom, a ní Èkó Kingdom, a dẹ̀ ní Badagry Kingdom. Ipé Ọ̀tà Kingdom gan ni ó kọ́kọ́ wà. Mo mọ̀ nípa wọn gan, mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. Kọ́lọ́run fún wọn ṣe
iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ẹ ṣe bàbá, mo a ti gbọ́ gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún wa láti àárọ̀, ṣùgbọ́n àwa ọmọ Òdùdúwà, àwa ọmọ Yorùbá, a ti parapọ̀ ní gbogbo àgbáyé, a sì ti ń gbé ìgbésẹ̀ lórí àti dá dúró nítorí pé ìyàtọ̀ ajé ó ti tó gẹ́lẹ́. Wọ́n ní àwọn Fúlàní yìí ti gba gbogbo ilẹ̀ Yorùbá kọrin kése, wọ́n wà nínú igbó, wọ́n ń gbé ní pa. Bàbá, wọ́n ń gbé àwọn ọmọ wa pa, wọ́n ń gba ilẹ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ lẹ sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí Àmọ̀tẹ́kùn ṣe wà tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbé ní pa, bẹ́ẹ̀ ni wọ́n sì wà nínú igbó káàkiri tí wọ́n kó ohun èlò ìjà dání láti kojú ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni wọ́n dẹ̀ kojú sí, ọ̀dọ̀ wa dẹ̀ ni àwa la nikùn, àwa la mọ̀ bóyá yó àbá yó. Bàbá ẹ má bínú sí mi, ẹ̀rù ń bà wá, àyà ń fò wá, kódà àmọ́ ibi tá à ń rìn sí. Bàbá, kí ni ìmọ̀ràn tẹ fẹ́ fún wa nígbà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ọmọ Òdùdúwà? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èmi fẹ́ fi dá yín lójú wípé ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Lóòótọ́, àwọn wàhálà díẹ̀ díẹ̀ wà, ṣùgbọ́n kò tó bí àwọn èèyàn ṣe ń pariwo ẹ̀. Ó wá lè máa ṣẹlẹ̀ láwọn ibìkan ju ibìkan lọ o, ṣùgbọ́n ní ìlú Ọ̀tà àti àwọn agbègbè Ọ̀tà, àwa ń ṣiṣẹ́ takuntakun. Màá wá ran àwọn ọba nílẹ̀ Yorùbá kán má dúró. Bí wọ́n ṣe ń bá àwọn agbófinró sọ̀rọ̀ ni kán máa bá àwọn èèyàn wọn sọ̀rọ̀, nítorí àsìkò yìí ti yàtọ̀ sí àsìkò tó jẹ́ pé ọba kan máa jókòó tẹtẹrẹ. Nítorí ọ̀rọ̀ yìí, ọba láti dúró gbọin-gbọin, láti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn ẹ̀, láti máa mọ àwọn tó ń wọ̀lú, láti máa mọ àwọn tó ń kúrò ń lù ú. Iṣẹ́ security ó di ọwọ́ ọba náà láti ṣiṣẹ́. Ṣùgbọ́n èmi fi dá yín lójú o, lágbára Ọlọ́run, kọ́lọ́run máa fáwa ọba ṣe. Àṣẹ kábíyèsí, ẹ ṣe kábíyèsí, ẹ pẹ́ fún wa sà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn èèyàn wa tó ń wò yín, tí wọ́n ń gbọ́ yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kọ síbẹ̀ pé àjò ti sún àwọn, a fẹ́ lọ́lé. Ṣùgbọ́n nítorí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì, bó tilẹ̀ jẹ́ wípé ẹ jẹ́ kó yé wa pé kò pọ̀ tó bí wọ́n ṣe ń sọ, ṣùgbọ́n à ń gbọ́. Ó tilẹ̀ ń dẹ́rù bà wá débi wípé àwọn òbí pé kí genocide má tiẹ̀ tún lọ ṣẹlẹ̀ ní Nàìjíríà. A ti gbọ́ pé bomb blast ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n fọwọ́ bò mọ́lẹ̀, tá a dẹ̀ mọ̀ pé bomb ni. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ wa ló ti sún, àjò ti sún wa. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ dúdú káàkiri gbogbo àgbáyé. Oníkálukú ló ń wá ọ̀nà àti padà sí ilé tó ti wá. Ṣùgbọ́n ẹ̀rù ilé ń bà wá láti lọ síbẹ̀. Bí ẹnìkan bá lọ láti lọ dáṣẹ́lẹ̀ bí wọn gbẹ̀mí ẹ̀ lónìí, wọ́n á gba gbogbo nǹkan ní ẹ̀. Bàbá, báwo la ṣe fẹ́ ṣe sí gan? Àjò ti sún wa. Gbogbo àwọn ọmọ wa tó wà lókè òkun la fọwọ́ sí pé a fẹ́ dá dúró, a dẹ̀ ń lọ ni, a wẹ̀yìn mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Erelú. Ẹ ṣe bàbá. Ẹni tó bá fẹ́ padà kó má bẹ̀rù. Ṣèbémi náà gbé ní ìlú Òyìnbó, mo sọ fún yín, for over 20 years. Bẹ́ẹ̀ni sà. Awọ̀ lu Mákẹ́, ó mọ̀ bara ẹ̀ ni. Bẹ́ẹ̀ni sà. Kì í ṣe ìgbà tí mo padà lọ, kì í ṣe pé ìgbà tí mo wà ń lo Òyìnbó lọ fi mí ṣọba. Ìgbà tí mo padà lọ, tí mo ń lọ gbé ní Nàìjíríà tèmi náà ń ṣiṣẹ́, ìgbà yẹn ni mo ṣẹ̀dọba. Èmi náà padà, mo lọ ralẹ̀, mo kọ́lé, mo ń ṣiṣẹ́. Téèyàn bá ti délù tó rọra padà wọ́rọ́wọ́rọ́, tí kì í ṣe pé wọ́n lọ́ máa rí níbí lénìí, lọ́ máa rí bẹ̀yẹn lọ́la, lọ́ máa rí lójoojúmọ́. Nítorí ẹni mo ṣe pàwé pé awọ̀ lu Mákẹ́, ó mọ̀ bara ẹ̀ ni o. Tí a bá fẹ́ padà lọ sílé pàápàá, tí ẹ bá trust àwọn fámílì yín,
wo awon oba e ba won oba soro awon oba na wa lara awon te le ba soro to le to yin so na papa awon ti won ti gbe lo oyinbo to ti pe lo oyinbo ti won ba fe ra ile ki won ma berewo ni palace papa ko ma je ki palace o ma ba won ki owo bo iwe receipt ati iwe agreement nitori ojo iniko nitori ojo iwaju ko ba le leleri eleri to daju emi a gba awon eyan wa to wa ni oke okun ma gba awon nimoran yen nitori emi na ti gbo story ora le ko to de be won ti ko ma lo si palace ko ma lo ri awon kabiyesi ko ma so fun won pe ile yi o awon ra lowo ebi yi o awon ra lowo eleyi o ejo o agreement yi o mo fe je ki palace ko ba won sign ni e ko ba won witness ye ko de wa ni ki file ki ka palace na ni file ti won loto nitori ojo iniko sugbon tori ojo ola ni ese mo dupe so ese baba wa kabiyesi eseun awon to wa loju opo gbogbo awon eyan ton wo yin kaakiri gbogbo agbaye ni won ran mi nise si yin won ni awon fe ibasepo to tun yoranti to don moran ni aarin eyin ati ta ori ilu jankan anumore gede olomi yoyo ilu awela kabiyesi ori ibaragun ke pe baba bi ilu eji o ni waran ke dagbadagba bi balufun ori ilurun olota eriri ori ile awori omo akoko gbale gbaju jeun jeun akun omo olofin ori eri omo ajoji sanwo oko lesun omo onile yan fanda lereme ajoji sanwo oko lakesan are sanwo oko lereme osu omo agan iga ilosi atuya yarugale sika imole nile iseri ota ile igamode omo olofin ajaye omo olofin agbodere kabiyesi eyin lawere gede omo lalefe omo egugun le fi waju gbota omo atete kotelu leba ogun to koko tele ibara olota afiju eye tirin lojo kabiyesi omo ijiti jalogirodo baba eyin lo mo ipese tayo looredo olota hello mo bere leyin kan won na ni pe awon omo yoruba omo odudu wa kaakiri gbogbo agbaye ni won ran mi si yin won ni ibasepo to wa laarin eyin atawon ba yoku won ni ko ti to nitori pe anidiran lowo yin lopolopo won ni awon fe ke ba awon gomina gbogbo ipinle ile yoruba ke ba won soro papo ke ba won se ipade ke fikun luku nitori pe inu awo omo yin to wa loke okun atawon to wa ni ile wa ile yoruba na n papa inu won ojo lasiko yi a si fe da duro won ran mi si yin won lawon fe ibasepo to po ju baye lo mo dupe lowo yin ma fe eleyi to arole odua oni orisa ma ba baba so ma de ba baba alaafin oyo so ma ba won so so lagbara olohun alale odua ile odua aba wa ase ase kabiyesi e se mo dupe le nkan si olohun a je ke pe fun egun lemi ni agbara olohun gbo odun ko lo ma je fun
nígbà tí ẹ bá fi máa lọ 15 years lórí oyè gbogbo wa yìí lájọ máa péjúṣe lágbára ọlọrun àníwá yín sì. Àwọn èèyàn wa lọ́pọ̀lọpọ̀ náà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Mi mọ̀ bóyá kábíyèsí ẹ máa gbà wá láyè láti jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n pè wọlé láti béèrè àwọn ìbéèrè tó jẹ wọ́n lógún tó ń dùn wọ́n lọ́kàn kí ẹ lè bá wọn tan ìmọ́lẹ̀ sí. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nílé lóko. Àwọn ẹ̀rọ tẹ́ ẹ lè pè sí, òun náà ni ó wà lójú òpó yẹn tí wọ́n bá sì bá yín síbẹ̀. Òun ni +44 734 1234 560. Nọ́mbà wa tẹ́ ẹ lè pè sí nìyẹn. Ẹ lè pè wọlé láti béèrè ìbéèrè lọ́wọ́ kábíyèsí, bóyá àwọn nǹkan tá a ti béèrè ẹ̀yin náà nìkan tàbí ìkejì tẹ fẹ́ bá wa fikun. Ojú òpó ti wà ní ṣíṣí fún gbogbo ọmọ òdùdú wa jákèjádò gbogbo àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin tẹ wà lórí ètò tí ẹ̀ ń wò wá tẹ sì ń gbọ́ wa. Bàbá wà lórí ìjókòó, wọ́n ní abiyamọ làwọn, àwọn ti gbẹ́kun wa, àwọn sì ti dìde. Nítorí náà gbogbo àwọn nǹkan tó bá yẹ ká béèrè ẹ jẹ́ ká pè wọlé lásìkò yìí. Ẹ jọ bàbá wa Heritage Mr. Ade Thomas, ẹ bá wa fi nọ́mbà ṣọwọ́ sí àwọn èèyàn wa kí wọ́n lè pe bàbá wọlé láti béèrè ìbéèrè kan tàbí méjì kó tó di pé bàbá wa máa tẹ̀síwájú. Ìlú Ọ̀tà ò ní bàjẹ́, ìlú Ọ̀tà á máa dàgbà sí ní gbogbo ọ̀nà, ìlú Ọ̀tà á máa lékè ṣáni pápá ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọlọ́run á ṣe wá ní ọ̀pọ̀. Bàbá, mo ń dúró de ìpè ṣùgbọ́n kan tó wọlé, báwo lẹ ṣe lè bá wa ṣe kí ìfẹ́ kó jọba láàrin àwa Yorùbá, àwa Yorùbá, àwọn olódùkú wa? Èèyàn kan pè wọlé, ẹ jẹ́ ká gba ìpè wọn kẹ́ wá dá mi lóhùn papọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí, níbo lẹ ti ń pè àti kí lorúkọ yín kẹ́ dẹ̀ bá mi ṣe ìbéèrè yín ní kọ́mọ́kóbó? Kábíyèsí sá, kábíyèsí o, ẹ pẹ́ fún wa sá o, ẹ lẹ́ sá, Fẹ́mi Babalọ́lá ló sọ̀rọ̀ sá o, Fẹ́mi Babalọ́lá láti Jamani, ẹ lẹ́ sá kábíyèsí ẹ lẹ́ sá, inú mi dùn mo ṣe báyìí lẹ́nu, Fẹ́mi Babalọ́lá láti Jamani ni o. Fẹ́mi Babalọ́lá láti Jamani ọmọ yín ni ẹ ti rántí sá, ẹ pẹ́. Bẹ́ẹ̀ni mo. Ṣé mo wọ́n rà? Ẹ lẹ́ sá. Mo ní kí n kí ni sẹ́ ṣe gọ̀ọ́sẹ̀ bá a ṣe kó dá sá o. Ẹ ṣe gọ̀ọ́sẹ̀ inú mi dùn sá o. I'm proud of you, sir. I'm proud of you, sir. Yes, sir. Yes, I'm proud of you, sir. Ẹ ṣe gọ̀ọ́sẹ̀. Yes, sir. Ẹ ṣe adúpẹ́. Bàbá, ìbéèrè mi ni wípé kí ni ìrànlọ́wọ́ tẹ lè ṣe láti kó wa papọ̀ kí ìfẹ́ kó lè jọba láàrin Yorùbá, kí ìwà ọ̀dàlẹ̀ kó lè dínkù? Ọ̀pọ̀lọpọ̀ wa ni a máa ń sọ pé àwa là ń dara wa, àwa là ń nífẹ̀ẹ́ ara wa. Bàbá, báwo la ṣe lè ṣe tí ò ní tí ọ̀dàlẹ̀ adínkù kò lè ṣàìmáàtì àti bí ìfẹ́ ṣe máa jọba? Mo dúpẹ́ lọ́wọ́ Erelú Abike Ade. Ẹ ṣé bàbá. Wàhálà nǹkan tó wà láàrin àwa ọba ni pé mo jù ẹ lọ, mi ò jù ẹ lọ. Ìyẹn dẹ̀ nìyí kò dáa, kò promote unity láàrin àwa ọba. Ẹ rí ìyí tí yẹn bá ti kúrò ńbẹ̀, kékeré ní ìtókù. Ṣùgbọ́n nǹkan tó ń fa wàhálà láàrin àwa ọba nìyẹn. Mo jù ẹ lọ, mi ò jù ẹ lọ. A ń láti yọ̀ yẹn kúrò nítorí oníkálukú ló ní ibi tí Ọlọ́run ṣe fún un. Oníkálukú ló ní territory ẹ̀. Ṣùgbọ́n ọ̀kọ́júwà àwọn lọ sí territory ọba ìmí nǹkan tó ń fa wàhálà mo jù ẹ lọ, mi ò jù ẹ lọ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run a bá wa ṣe, pàápàá Ọlọ́run a kó sí àwọn politician wa nú láti bá wa ṣe eléyìí àtàwọn agbófinró wa, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run a bá wa ṣe. Ìṣe bàbá ìlú ẹ̀yàn kan pè wọlé,
e ka bo sori eto oruko yin ati bi te tin pe ba wa se kia kia e ka bo sori eto agbo yin e ka bo eni to npe sori eto. Hello, hello. Kábíyèsí o, lọ́tọ̀ fọ́tà. Kádé pẹ́ lórí ọba wa o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Lágbára Ọlọ́run ẹ̀mí yẹn gùnsọ wá gùnsọ mà láfíà. Àìkú balẹ̀ ọ̀rọ̀. Awúlọ́tà aláṣẹ awúlọ́tà lomi kì í o, ọmọ lọ́tà odò. Ọmọ adó dẹdẹ wọ́ mi. Aláṣẹ lomi kì í ẹṣẹ́ ẹ pé tògbí o. Ẹ pẹ́ fún wa o. Ilé yẹn arójú ọ̀nà yára ìlú ọ̀tà òdídà lágbára Ọlọ́run o. Gbogbo ètò òdúwà yìí ajú yìí ṣe lágbára Ọlọ́run o. Ajú yìí ṣe àbíkẹ́ ẹṣẹ́ eré lú àbíkẹ́ tẹ́kí so mọ̀ ṣẹjọ́ máa bá gbé àwọn ọba wa lẹ́kọ̀ọ́ kọ́ bá yẹ ẹjọ́ torí Ọlọ́run. A dẹ̀ fi àsìkò yí pé gbogbo ẹ̀yin ọmọ àwórì lápapọ̀ ẹjọ́ ajíṣẹ́ fún wa gbogbo wa ẹjí ká papọ̀ àjọ ọ̀gàn ṣọlá wa o. Ẹ yé o abẹ yìí ni o kábíyèsí ẹṣẹ́ o ajú ṣe fún yí lágbára Ọlọ́run o. Kẹ bá kí gbogbo àwọn olóye wo pátápátá o. Awúlọ́ Ahmed ló mi sọ̀rọ̀ o. Kábíyèsí sà. Ẹṣẹ́ mo dúpẹ́ mà ẹṣẹ́ mo dúpẹ́ ẹṣẹ́ à ń retí pé yín o ẹ̀yin tẹ bá fẹ́ pè wọlé ojú òpó wà ń ṣíṣí torí àfẹ́ dá kábíyèsí dúró ẹ jọ̀ọ́ ẹ tètè pè wá kí kábíyèsí kí wọ́n lè lọ sinmi ṣùgbọ́n bàbá ẹṣẹ́ àti gbọ́ ìbéèrè tí mo béèrè ẹ káàbọ̀ sórí ètò ẹ káàbọ̀ ẹ káàbọ̀ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Kábíyèsí o, orúkọ mi ni Kọ́lá from US. Mo dúpẹ́ fún ọba tẹ gbé wá yìí because mo mọ̀ wọ́n, wọ́n lè máa mọ̀ mí. Mo dẹ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n wọn. Mr. Ọba wọn ní school former Red Cross chairman state ni wọ́n. But nǹkan tó mi fẹ́ bá bàbá wa sọ ni pé wọ́n jọ wọ́n ṣe ìpàdé tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀ọ́ni àtàwọn ọba yòókù tẹnu wọn kò gbọ́dẹ̀ bá wa jẹ́ kí ẹnu àwọn afẹ́nifẹ́re àti àwọn others wọ́n lè bá wa jà ìjà ìtẹnu wọn kò gbọ́dẹ̀ mọ̀ pé àwa tá a wà nílùú òyìnbó a dúró gbàgbà àníwọ̀n láti dúró lẹ́yìn wa kọ́ ibi tí tó lọ ojú àgbọ̀nà fẹ́ ẹjọ́ tọ́jú agbára wọn gbọ́dọ̀ bí ọba láti lè jẹ́ kí yóò ti wà láàrin àwọn afẹ́nifẹ́re àti others because àwọn ló máa já ìjà ìjà yẹn táwọn máa tẹ̀lé wọn táwọn náà máa tẹ̀lé wọn ọjọ́ ta kábíyèsí o ọmọ olúwàbí ni kábíyèsí àtẹgbọ́n wọn tí mo mọ dáadáa wọn á bá a ṣiṣẹ́ yẹn kábíyèsí o. ẹ ṣe mo dúpẹ́ o. ẹ jọ bàbá kúlẹ̀ tó fẹ́ pè wọlé bàbá ń dúró o má jẹ́ ká dá wọn dúró púpọ̀ o a retí pé yín. Bàbá Ọlọ́run á fún wa. Ẹ káàbọ̀ sórí ètò orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ẹ lọ sà. Wọ́n gbọ́ yín mà. Ok. Ẹ lọ sà. Ẹ káàbọ̀ kábíyèsí ní orí ìpínlẹ̀ mo wà o. Kájé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ pẹ́ fún wa jẹ. Kán ni kán ṣe. Ẹ jẹ́ kó wa jẹ pé. Nǹkan tẹ̀mí kan fẹ́ sọ ni pé ẹ̀yin bàbá wa mo fẹ́ jẹ́ kẹ́ túbọ̀ súnmọ́ wa sí gbogbo àwọn ọmọ yín la wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé a dẹ̀ nífẹ̀ẹ́ yín tẹ̀fẹ́ jẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ kí wa lẹ́yìn a fẹ́ jìyà mọ́ ìyá ti sú wa a fẹ́ jẹ́ ká wálé káwọn òbí wa lọ sóko kí wọ́n wálé pẹ̀lú ìrọ̀rùn káwọn ará wa lọ sódò kí wọ́n wálé pẹ̀lú ìrọ̀rùn gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti fi ràn wá lọ́wọ́ kò la fẹ́ jẹ́ kẹ́ ẹ̀jọ̀ kẹ́ ẹ ṣe fún wa ẹ túbọ̀ kó wa mọ́ra tẹ bá kó wa mọ́ra tẹnu gbogbo wa kò ìgbà ẹ láwà wá sọ́dọ̀ yín pé bàbá nǹkan tá a fẹ́ rèé a dẹ̀ mọ́ pé bàbá tó fẹ́ràn wa ni gbogbo yín ẹ fẹ́ kí ìyá jẹ wá tó ẹ jọ́ sà nílé lóko gbogbo ìgbà tí gbogbo ìlúkìlú tí gbogbo yín bá lọ ẹ kó gbogbo wa papọ̀ ẹ bá wa sọ̀rọ̀ káwa náà sọ gbogbo tó wù wá lọ́kàn fún yín ìgbà tí ẹnu wa bá kò láti inú ilé tẹnu wa kò níta òun náà la lè gbé kéèsì wá síwájú yín la lè pèsè ẹ̀tẹ̀lẹ̀ lókè ẹ ní sọ́pọ́ọ̀tì wa ojú bẹ́ẹ̀ yẹn lọ sa nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ṣe gan ni ẹ ṣe Ọlọ́run á bá wa ṣe o ní ìdúpalẹ̀ á dúró tì wá. Àmì
ese baba ifowo sowo po ile yoruba nenu pe wa logun baba ade ni diran lowo yin ati atileyin e ka bo sori eto oruko en to npe ati bi te tin pe wa. Good evening sir. Kabiyesi o olota ti ilota emi ana kabiyesi Mr. Ayodeji lo soro ka je pe lori kabiyesi ki ma ta pe lese ko wa je pe kabiyesi asiko ti n paro ilu lorun mo fe be expression kan ni kabiyesi ana mi atata the master debi ati ana mi soro ojo abugo mi to ra le ti won ba fa wahala ni kabiyesi bi mo se pe yin le da mi lohun le ba mi se gbogbo oro yen o gbe ejo yen wa sinu kabiyesi palace yin kabiyesi eyin oju e mo fe ke ba mi fun gbogbo awon ara ilu to ku ni assurance pe ton ba ra le lota ton ba ti pe yin e da si eni kan ko ni ta le le mi ti fe yan kan o ni gba le won tori mo fe ki ilu awon ana mi mo fe ko develop mo fe ko develop ju bo se wa yen lo osun meko osun everywhere e ba mi fun gbogbo omo Nigeria to fe ra le e ba mi fun assurance pe be se da si oro tebi ni match e match na ni mo wale kabiyesi bi mo se pe yan owo kan le da mi lohun kabiyesi atu telephone mi pe ara mi e mo fun won pe kan ma worry e se e te yanju e kabiyesi e ba mi fun gbogbo Nigeria e ba mi fun gbogbo omo Yoruba to ra le awon ore mi po to ra le si so nko to ra le sota ton se ribiribi nbe ibe ni gbogbo wa gari si e wa ba mi fun assurance elomi o wa sabe kuta won ti e ma be kuta won de mo songo so e ba mi fun assurance pe ton ba ra le lota o nilu awon ona mi o nkan ko ni se le won lasiko ti yin tori mo mo I know you for what who you are I know a no mi kabiyesi e ba mi da won lo ejo mo dupe lowo yin e se gan gẹ́gẹ́ bí mo ṣe ti sọ tẹ́lẹ̀ wípé tí àwọn èèyàn tó bá ra ilẹ̀ kọ́ make sure pé wọ́n wá sí palace kọ́ jẹ́ kí òǹtẹ̀ palace náà wà lórí dọ́kúmẹ́ǹtì yẹn kọ́ jẹ́ kí palace máa bá wọn ṣe ẹlẹ́rìí sínú àwọn agreement yẹn àti receipt yẹn kò ní sí wàhálà nítorí date tó bá ṣe agreement tọkọ síbẹ̀ ẹnìkan ò tún lè lọ fọ́ọ̀jì yẹn wá ó ní òun ti rà á tipẹ́ àbóhunṣe rà ni gbogbo yẹn nítorí àwa náà a ti ṣe due diligence ní palace ipe ilẹ̀ yìí o ìjọ ti tà fún yàn rí tí èèyàn bá ti ní rí ta ló ní sóhun ẹni tó ní ló fẹ́ tà á gbogbo yẹn la máa kó wọn wá ká máa gba statement wọn ti àdèmà sign ẹ off so that lọjọ iwájú tẹnitin bá ṣẹlẹ gbogbo àárí òótọ so mo fẹ fi dá gbogbo ẹyin èèyàn wa lójú wípé kò sí wàhálà ní orí ilẹ ọta àti sango ọta àti àwọn agbègbè ẹ tí ẹ bá ti ṣe nǹkan tó yẹ kẹ ẹ ṣe tí ẹ bá lọ ra ilẹ lẹyìn palasi àbáyín tẹ bá wá náà àbáyín dá sí ṣùgbọ́n ó máa make it easy fún all the parties involved tí ẹ bá gbé wá sí palace nígbà tẹ́ ẹ̀ ṣe transaction yẹn ẹ ṣeun. Ẹ ṣe kábíyèsí èèyàn kan wà lójú òpó bó tilẹ̀ jẹ́ pé àwọn kan fi ọ̀rọ̀ rán mi sí yín lórí. Hello Latif ló sọ̀rọ̀ láti Libya. Bàbá kábíyèsí o, kábíyèsí kẹ pẹ́ fún wa o. Kí adé kó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí èrò kẹrẹ kó do kíní Latif ló ń pè láti Libya. Bàbá ẹjọ́ ẹbẹ tí èmi fẹ́ bẹ̀ yìí àwa ọmọ Yorùbá a pọ̀ ní Libya àfi bí ẹni pé Libya náà bí wa sí ni a pọ̀ ní Libya bí ojú pé ẹrú là ń ṣe níbi bàyẹ̀ ẹrú òun là ń ṣe níbi gbogbo ìrètí wa náà ni pé kí Odùdúà kó dúró kí Odùdúà dúró tí Odùdúà bá dúró lénìí ọ̀la mo ti délé ẹ jọ nítorí ọlọ́run ẹ fi ọwọ́ sowọ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọba tó kù ẹ jọ ẹ má yẹ kí àjẹ wa gbé ẹ má yẹ ká kú sí àjò gbogbo àwọn tó wà lókè òkun náà fẹ́ wálé ṣùgbọ́n kò síbi tó fẹ́ dé sí bàbá ẹ má yẹ ká tán rárá kò síbi tó a fẹ́ dé sí kò sí ilé kankan tó fi lọ́kàn balẹ̀ láti dé sí ẹ jọ
de ba oba to ku na soro nipa amotekun baba olorun aye ke pe fun wa o olorun aye ke pe fun wa de ni sile yin lagbara olorun olorun aye ke de ba wa nkan se ti odudua republic o se pataki fun wa ejo iro ti awon baba temi pa fun mi pe o ma da mi re paru e fun awon mi ejo nitori olorun Ese, Baba, gbogbo oro tawon omo yin so larakunrin to soro tan se soro tan. Won ni se baba tun da wa pada si ilu yen ni pelu iya. Won lawon o fe pada lo sibi awon fe pada ngba ti odudu wa ba ti fe sero. Won ni so awon sa fe ke ran awon lowo e ti so na pe e ran wa lo. Oro gbogbo won so bi baba. Olorun a fun yin se. Ase. Ẹ mọ̀ òlera mẹ́bá kábíyèsí ọlọ́ta sọ̀rọ̀ ni ó. Wọ́n gbà yín. Orúkọ mi ni olóyè ọmọọba of Latif Ọlọ́ládé Fárọ́nbí Bọ̀rọ̀kí ní ìlú Èwù Àwórí Èkó ló fẹ́ kí kábíyèsí o. Wọ́n gbà yín. Kábíyèsí. Ọmọ olúwa ẹ̀wọ̀. Kábíyèsí o. O ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀. Ẹ mọ̀ bàbá mi ọmọ ọlọ́ta odò, àrò dẹdẹ wọ́ mi, àbìkọ́ tí yọjú ọ̀dá. Ẹ ṣe mo dúpẹ́. Kíti gbé níbẹ̀ bàbá. Ó gbé ere. Ọba gbó, ọba tọ́, ẹṣin ọba jẹ kúpẹ́ o, kábíyèsí. Ìbéèrè nìní ilẹ̀ ti bèrè lọ́wọ́ kábíyèsí kò pọ̀ jù. Mo fẹ́ bèrè. Àjọṣepọ̀ tó dájú wà láàrin àwọn ọba ìlú Àwórí lápapọ̀ àtàwórí Èkó àtàwórí Ògùn ǹjẹ́ àjọṣepọ̀ tó dájú wà láàrin àwọn ọba ìlú Àwórí wa kábíyèsí o ìyẹn àkọ́kọ́ kábíyèsí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ kábíyèsí nítorí ta bá ń wo àwọn ìlú ọ̀yẹn yàtọ̀ sí kábíyèsí Eléko ǹjẹ́ ìlú Àwórí lápapọ̀ ǹjẹ́ láàrin àwọn ọba ìlú Àwórí lápapọ̀ ǹjẹ́ a ní olórí láàrin àwọn ọba ìlú Àwórí ẹjọ́ mo fẹ́ ìbéèrè méjì yẹn kábíyèsí mi ò tí ó kó ẹsẹ̀ orílẹ̀-èdè òun fẹ́ kábíyèsí kọ́ bá dáhùn ẹ̀ ǹjẹ́ àjọṣepọ̀ tó dán mọ́ wà láàrin àwọn ọba ìlú Àwórí lápapọ̀ àtàwórí Èkó àtàwórí Ògùn lẹ́ẹ̀kejì ń bẹ̀ ǹjẹ́ nítorí ta bá wo àwọn ìlú Yorùbá lóríṣiríṣi a ní. Wọ́n ní kábíyèsí ní ọba kan tó jẹ́ olórí ọba ilẹ̀ ìlú wọn. Ǹjẹ́ ìlú Àwórí ní ọba tó jẹ́ olórí àwọn ọba nílùú Àwórí kábíyèsí tó fojú náà bá o. Ẹ ṣe ẹjẹ́ kan dá yín lọ́rùn àpẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọọba Fárọ́nbí. Àjọṣe tó dánmọ́rán ó wà ní àárín àwa ọba Àwórí. Nítorí bá a ṣe ń sọ ọ̀hún ṣoláwà ikán ṣó ní gbogbo wa bá a tiẹ̀ sọ nípa Ọ̀tà Kingdom Èkó Kingdom àti Badagry Kingdom títí dé Badagry Àwórí gbogbo wa Àwórí ni wa a dẹ̀ ń ṣe meeting bí mo ṣe sọ tẹ́lẹ̀ a ṣe meeting ní Ìkọ̀tún ṣùgbọ́n kì í ṣe gbogbo ọba Àwórí ló ń wá ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí màá dẹ̀ gbà lámọ̀ràn káwa ọmọ ilẹ̀ Àwórí náà ká sọ fáwọn kábíyèsí wa kí wọ́n máa wá sí ìpàdé yẹn ní ìlú Èkó. Mo mọ̀ pé kábíyèsí Ajiran ni chairman ọba Àwórí Lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ní Ogun State, Ọlọ́run a bá wa tó ti Ogun State. You have a call. Ẹ ṣe kábíyèsí. Ẹ kalẹ́ sá o.
Abiola, Abiola Taiwo loruko mi, ilu India ni mo tin pe o. Olorun a dupe se gan ni o. A de dupe lowo dudu eri e, a dupe lowo ilese heritage fun ise takutaku te se. Kabiyesi e pe fun wa o, e jo sa mo fe bere question lowo yin. Bi eyin se jade nsin lati support Oduduwa ta ba wa ri awon oba bititi ti won ba support Oduduwa kini nkan ti e le se tele fi consult won fun a fi support Oduduwa ta ba ri awon akonije awon loselu ti won fe ki Oduduwa ko duro deyin la bala ba de duro pe ki Oduduwa le ba duro ka wa le ba wale ka le wa dali channele ka le wa joko ka le ko awon mo wale kini igbese te le gbe te le fi confess o pe iro o to ke ibere mi ni yan e pe fun wa o e se won po yin won ma da yin a se mo dupe ile ewa ile oduwa na ni ile yoruba ko si nkan kan to mu ile wa kuro nbe ile oduwa na la wa iyen o de ni keni to fe wale ko ma wale bi mo se o mo ba ara e ni gbogbo emi so fun yin pe mo ti gbe ni Nigeria kin to wa si lo Oyinbo mo de lo over 20 years ni lo Oyinbo. In fact, te ba organize ara yin te ba wa sile e ri pe te ba se bo se ye ke se ile odun ju lo ma de fun yin lawon example ti ma fun yin ni pe ti eyan ba to ba wa skillful to ni skill e to ti wo to ti se to ti se research e to ti mo nkan to fe se to ba de Nigeria wa ri se wa de lowo lowo nkan temi ri mo so fun yin mo ni emi na mo ko dede so fun won ni University of Lincoln ba ni pe mo pada lo le mo de gberu mi at least mo ti ri se kin to lo mo ko lo bere ise ni igba ti mo koko bere kin se pe o easy mi o de lo pelu awon family mi mo da lo ni mo ni ka awon family mi koko duro mo lo se ise mo face nkan ti mo nse mo de settle down sugbon awon nkan ti mo so na ni pe teyan ba delu ko rora se to ba rora se wa debi to ye ko de lawon ilu yi na the same thing lo apply teyan ba wa lati Nigeria to wa si lo Oyinbo o ni stages to ma kokko go through bi a se nso ri pe kọlọrun fun wa ni security to nilu ni nilu na pelu bi security se ri na ta ba mo won ara wa olohun a ma ko wa yo ko si bi ta wa ti o si ewu sugbon kọlọrun ma ko wa yo ni sugbon gege bi mo ye so eni to ba ti ni nkan to mo pe ohun le ta ohun le se ni Nigeria ti o ma fi se nkan owo a ti mo gbogbo nkan to wa nta Ọlọ́run a fún wa ṣe Ọlọ́run a fún àwọn ọba ṣe pàápàá bí mo dẹ̀ ṣe ti sọ àwọn politician wa ni àṣẹ wà lọ́wọ́ ẹ̀ káwa kọ̀ dúró tí wọ́n ni. Kábíyèsí sà inú àwọn èèyàn ò tilẹ̀ dùn rárá pé ẹ ti ẹ̀ ń dárúkọ ìlú yẹn wọn ti ẹ fẹ́ gbọ́ Nàìjíríà yẹn mọ́ ó ti dé lẹ́bùn yẹn sà gbogbo àwọn ọmọ Yorùbá tó rí amọ̀ Oduduwa tán wà lórí ètò yìí ni wọ́n sọ wípé Oduduwa làwọn fẹ́
awon de fe ke fowo so wo po pelu awon gege bi baba somo a mo wi pe ti soro sugbon won kon ori wi pe en pa lowe lowe ni ko te won lorun won ti le fe gboruko yen mo bo se le wu ko mo nitori iyawa nbe yi Fulani fi ya je wa eyan awon oke oya na fi ya je wa ko si eto kokon to to si wa awon amoye awon eyan to wa sile to nse jeje ti won koja ye won sibe sibe ti won ti wa na de ba won ti won pa won ti won gbe won ati be be lo gbogbo yen lawon eyan wo ti e se fe gbo oruko yen mo won lawon ni kokon se pelu oruko yen mo baba e se mo dupe lowo yin bawo le se ma ni eni nkan wa fe ye mo pe oruko wa Yoruba identity wa ni e Ni ate da ko yen ni won fe gbo baba. Olorun aba wa se security baba ko si security ni le ko si beyan se te jeje ko si security ko si no ko so mi ko si nkan kan e wa tun ma ba yan awon agbe ni pa wa nbe awon eyan beru ati wa sile awon kan to won eyan wa chi so fun yin ni yan wi pe te dite ran lowo fun wa bi mo se so fun yin mo ni tin ba pada sile ma fi to ni orisa are ole odua leti ma de bi to baba laafin leti olorun o fun wa se oguru ase ase kabiyesi agba ipe die si e ka bo sori eto yi oruko yin ati bi ten te tin pe e soro kan e ka lesa o baba wa a de pe lori kabiyesi ko pe lesa Olorun aje ki emi yin ko agbara Olorun. Ni bojo lojo lo. Mo mi wa abi ke re lu o dupe lowo yin. Ma one time. E se ma. E se ma. Mi kan kan ni mo fe pe akiesi gbogbo wa. Patapata wa ta wa ni Europe. Patapa ati le ati ko ati ni wa ni Libya ti wo ni. Eni ti o si ni Libya. A wu mi gbogbo atoba atoba gbogbo awon ọba iye ilu kọọkan ba ti wa nilu kọọkan ba ti jade nile ki awa ilu kọọkan yen gẹgẹ bi eyan ka ni ka get in touch pẹlu awon ọba iru ilu mi si ọmọ ilesa ni mi after ilesa ni le ni ilu mi I will get in touch with my own ọba nilu temi bẹẹ ni mo fẹ ki each person naa wọn ṣe. So that is the only way ti owo ma fowo igi kan ki da iko se the majority oyibo se kini kan ni Europe they call it teamwork ye la le bi la bi le ja ti ona and bo fe to wa fi kokon le again ni ibi se mi to je pe a lot of people to wa ni Europe na le testify So, iru awon eyan beyen nigba ta ba se yambi awon yen lo nlo sori oko wa nisin India niyan o itun se awon Chinese ta soro India niyan won fun won ni oko ni awon ma gba pa awon fe da oko igbo ati draw ati orisirisi ko buku na gba sinu kini yen so nkan to n ba mi leru nisin ojo ola awon omo wa bawo lo ti fe ri ṣá àwọn ọmọ wa ò ní di drug addict tó máa di pé ọ̀rọ̀ awọ́dà bí ọ̀rọ̀ britain ṣe mọ̀ bí bí a ṣe bímọ fún britain kó tó di kó sọjú kó tó wá fi lọ́ọ̀ báàgì tó bá bímọ mẹ́wàá kó ò ní gbàgbé owó ọmọ mẹ́ta ibi tó ti kọ́ ọ̀pọ̀ wọn nìyẹn.
so a ni o de be ki ni Nigeria wa oju wa ni wa ori beyin nitori pe oju awa yo ko wa be pe ti ko ba sele a ni observation a ma ma bu ko nkan awon ko wa awon ko wo ni won ri nkan kan so iyen lo beyin awon Chinese don gbale ton ma la awon fe da ko to je pe mineral resources o ko wa no wa kiri baba mi only almost ko bi se oko nigba ti mo wa ni credit ti di akope only almost 80 acres ko bi se o npe bank orisirisi kan lo npe awon lo stop daddy ni ti daddy ni o lo so ko mo gbogbo e na je pata ti baba yen ti bi ko bo ba je pe o ma ku ko but o mo o ko ni ku nigba ti ba ti o so iru igbe awon baba to ti jiya ko believe pe ni akoko yi lo to akoko ti tawon je o to wa ti we won le ti won le joko tan ibi ti baba won fi sile fun won ti baba won joku and 5 years ago mo la ti pe awon family debi ti mo fe ki everybody ko wa ni Europe ta ti oko wa koroko ni gogo wa ti wa ori ajo la wa yi a ma pada sile e so fun family each family ko wa kale te ba fe listen ka bi awon so ti daddy wa so ti baba so le kan mo wa kale pa je gogo so won o gbo nkan ti baba wa sile ko se ko to bodo ta no matter who to ba gbe wa to e ba fun yan nile e ti lori agreement of lease odun mewa le fe lo after odun mewa e ti ya agreement iyen wa so awon to wo ri ile yen won mo pe kini ibi oduwa but nigba ta ba fi ta ba ka ojo ola wa nitori nkan ta fe je leti o se ko to bo o boju mu rara ni se kan to boju mu so awa ta wa ni ro a fe se a ma se agbara wa awon to je baba wa kon ko wo po gbogbo iya mi e ba wa mo se danu e jo mo e ba wa ra jo ari pa ba le to ja ta wa ko fere ta le ta yori toro wa fere e se abi ko ele e se awon baba n gbo so a reti kelo mi pe wole awon mo ota na wa bi won bere won ni kini nkan ti baba n se fun ilu ota fun idagbasoke ilu ota baba ma da wa nu e je ka gba ipe yi na e ka bo sori eto oruko yin e ba wa se ni komo nko mo se ba fori ade o mo ju ba fori ade o emi ni fangbelo olufela omo ya fakewa loke mesho akure oloye mi kun akure mosu emi na ni omo igi meta okeda omo etun omo apana jare mo ju ba fun yin o baba mo ju yan kan to tin ja fun ilẹ̀ kaaro ojire láti 20 years ago sa mo dẹ̀ ready láti lay life me down for Oduduwa Republic. I'm ready if getting Oduduwa Republic tomorrow and God will call me to come to heaven. Kabiyesi, I am ready. But ile Oduduwa yen sa is not tradable. Me ready at the trader, sir. Me ready fun eyan kan to pere mi asiwaju jagabandit tolohun eyan kan pe ohun la siwaju ile Yoruba. Sa mo respect ori ade ile ibi ti mo ti jade ni Akure sa omo afoba je ni mi a le je oba sa mo respect ade anywhere titi de ilu yi sa ilu oyinbo ti mo wa ni England sa anywhere ti ba ri ade mo ma lati respect e mo ti se train mi ni e sa Sherry ile karo ojire is non negotiable sir. Emi ni the first person kabiyesi doju
Nigerian passport. Kuti send to Jew Nigerian passport, sir. Ojo ti mo be Jew Nigerian passport. O so fun gbogbo won pe Nigeria is on fire. And there can never be peace in that country. And there can never be peace because omo loye mekun ni mi sir. Omo akure ni mi. Mi o de kin se omo ale, omo oko. Mi de ni fi owo osi fi juwe ile baba mi. Eh sir. Mo se ba fun yin sir. Mo teri ba fun ade o. Ṣugbọn oro to wa nle yi sir. Oju oro pe ka restructure Nigeria lo o. E ma lati pada lo o. Mo fun yin ni task eleyi sir o. Gbogbo ori ade to wa ni ile taaro ojire. Wọ́n ma lati come together o. Because ìyá yìí ti tó gẹ́ àdẹ̀mọ́ láti gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn Fulani sá. Èmi ò lè kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ sá. Ẹ sá, mo fẹ́ jẹ́ kẹ lọ bá mi bá gbogbo àwọn orí adé Deji of Akureland, Oòní, Aláàfin, gbogbo wọn pátápátá ní tán gbé adé ní orí ní ilẹ̀ Yorùbá kábíyèsí. Ẹ lọ bá mi bá wọn sọ̀rọ̀ sá. Èyí tágá wọlé yìí sá. It's either kí Nàìjíríà pín or ká set ìlú yẹn on fire sá. Ó dẹ̀ ti ó máa ṣẹlẹ̀. That is my take. Over to you. Thank you, Mr. Thomas. Thank you, Heritage. Thank you, everyone. Ẹ ṣe. Bàbá mi mo bóyá ẹ fẹ́ dáhùn sí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ jẹ́ bá wa dá ìpè yẹn dúró, bàbá fẹ́ sọ̀rọ̀. Màá dáhùn. Nǹkan tèmi rí sí ni pé Nàìjíríà gbogbo wa la ní. Nínú ilé tá a bá ní ọmọ tí ò ti ṣe dáadáa, ìyẹn ò ní kí a pa ká fa pálí Nàìjíríà ká fa ìyà. Èmi lòdì sí yẹn pé a fa pálí Nàìjíríà a fa ìyà. Mo dẹ̀ sọ gbogbo àwa lọ́balọ́ba. Mo dẹ̀ mọ́ páwọn lọ́balọ́ba náà a máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á fún wa tù, Ọlọ́run á fún wa ṣe. Mo ti sọ fún yín. Ṣùgbọ́n yẹn ò wá le tó yí pé kí a fa pálí ìlú wa ìyá. Because ó ṣó pé a respect ìlú wa. Tí a bá fa pálí ìlú wa ìyà. Ìlú wo la tún ní nísìnyìí? Ọlọ́run á fún wa ṣe bí mo ṣe sọ fún yín. Ṣùgbọ́n mo dẹ̀ tún sọ fún yín pé ó ní àwọn ọ̀nà tí constitution wa ti lé sílẹ̀ láti follow. Ó dẹ̀ wà lọ́wọ́ àwọn politician wa. Nítorí èyí mo ní gbogbo nǹkan tó ń dùn inú lẹ ti sọ síta. Mo dẹ̀ mọ̀ pé lára àwọn politician wa náà ń gbọ́ yín, àwọn lọ́balọ́ba náà ń gbọ́ yín. Tí n bá padà sílé, àwọn tó yẹ kó kí n fi tó létí màá fi tó wọn létí. Ṣùgbọ́n ìrètí ń bẹ. Ọlọ́run la máa fi gbogbo ẹ̀ sí. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ Elédùmarè. Kò burú kábíyèsí. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àtó bẹ́ẹ̀ láti ran yín níṣẹ́. Ẹ jẹ́ ní sùúrù. Àtó bẹ́ẹ̀ láti ran yín níṣẹ́. Bàbá lẹ jẹ́ sí wa, ẹ̀yin lẹ máa ran wa níṣẹ́. Ṣùgbọ́n a kàn wá bẹ̀bẹ̀ wípé tẹ bá ti délé. Ẹ bá wa sọ fún àwọn bàbá wa. Bàbá wa Oòní Rìṣà.
baba wa alaafin ku baba yeye a fe ri won lori eto yi o awa omo won a fe ba won soro a fe ba won ni gbolohun ejo yin te ma bere bere bo fi yonu olorun oba be yin e ma bere awon e ti baba ti dahun mo e mo wi pe ojogbon ni baba won kawe won goye repete won mo ti won so won de mo ipo ti won wa ejo eje ka tone down awon nkan ta ma bere lowo won won ti da wa lohun won ti fi da wa loju wi pe awon mo wi pe o le sese ti mo de mo pe o ti sese sugbon anilo awon baba wa won yi ton ba dele kan ba jise fun awon baba wa oni risha adepe lori ati baba eku baba yeye adepe lori o irukere ado kini kawon na wa ba wa soro lori eku eni to wa loju opo ejo e ba wa se ni kia kia e ma de repeat question ton ti bere tele ejo kabisi e ka lesa o ade ape lori bata ape lese oruko ti mi Ade Thomas eyin ati awon to npe wole mu fe basro generally nitori pe ta ba ma bere question lo baba a god of your gonse kin se gbogbo answer te fe la le so lori oku awon answer kan wa ti baba o gboro so lori oku nitori pe you don't play your last card highly. You play your last card last. So please, don't put unnecessary words into Baba's mouth, to Kabiesi's mouth. Leave that one for the inner circles. It is better like that. We want Baba to be there for us every time. So please, let's respect that and everything will work well. Thank you very much, sir. Thank you, Mr. Adetomo. We've all heard that. E je ka moju ibere bi mo se so ta mama bere lowo baba won ti salaye ni won ba ti won le salaye je ka respect ori ade be yen ka de mo ibere ta fe bere ibi ta wa nlo la wa nlo wa ti mo sugbon awon baba won o si nipo lati salaye ka kan ma so loju gbaja fun wa nitori na e je fi won ti e ma bere awon ibere yen mo te ba bere yen ma court yin o e se mo dupe e ka bo sori eto oruko yin ati bi te tin pe wa mo gbo yin o olugbe wa nibo le tin pe ki loruko yin your question sir your question ya ba so yin e je se lo mi pe wole e se mo dupe mo kan ma gba ipe bi mi lo ni mo le gba oku iseju mefa pere loku ti a ma mu eto wa si danu duro nitori na te ba fe pe wole e ni binu si wa ni nitori ori ade ni ambassador lowo nti won ba de le so ni won le so a le fugun mo won nitori na won ti fi da wa loju pe awon a sise pe lawon ba yin e ja fi sile be te ba ri ibere to yato si gbogbo eleyi e je iseju marun loku bayi ta fi ma mu eto na wa si idanu duro a reti ipe yin ni won gba ta reti ipe yin ile-ise Heritage TV pelu ile-ise Crystal African TV adupe po lowo kabiyesi fun akoko ti won fi sile lati wa ba wa soro ki se pe boya won ni akoko yen na sugbon ife wa to wa lokan won ohun lo mu baba wa Olota Ofota Professor Adeyemi lanlegbe ti won fi wa ba wa nitori na adupe po lowo yin kabiyesi eku a ma kebi eku eye a ma kebi eye omo eniyan ma fun bi eniyan adupe pupo lowo yin se ani eyan kan to pe wa wole ni hello oloye e kale o e kale ta oruko temi ni Otunba Olabode Oseni o mo gbo yin sa kabiyesi ka ni ko pe lori o ipe o awa je kan na awon original omo ota ti de ti jo mi ku ti o kan mi gbogbon emi ti pe lope mo ti pe ni ilu oyinbo to jo meta bayi o sugbon ekan be meji be meta ta ti ta lo sile ta ya lota bi arin ota seri bóyá se bílẹ̀ ní nǹkan bíi 50 years ago
1970 lemi ko Nigeria ba se ri awon development yin o ti to sawon e ma bi lo tori baba je ka so ko se ka se so ipo te wa ipo gege bi oba ilu o ye ki e ma fun la dice ni ka ma so nkan ti a fe gege bi baba fun gbogbo ara ilu e de ma se da be mo n ba bere pe baba mi e be o fe ko e kera kete ko hun ta si ri babo kera kete yen fun won ko si bo si lo nkori awon representative to represent constituency awori central ni kini central ni ipo te wa ipo nla ipo agbara ni o ye ke ma pe awon ton represent oka ni house of assembly ni o ni house of rep ni o ni senatorial district ni o ise te ye ke ma se ni sami o ko ni o te pe won yo ba de lobo onile na onile ni yodi kesho rode bi o sa ba se ri ohun na ni gbogbo awon mota e wo gbogbo apole ti won fun yin apole o ni baje ko le ni tan oluwa ma pon yin le e ri pe inu ayo mo ye awon eyan ti won pe inu won du gan ti won fe pada wa sile sugbon ko si bo se lo nkori ti wa bayi ita wa ina 70 ta ba wa si yota tari pe arin ota o si ri ba se file bi 50 years ago ohun ti awon eyan ma pere ti won ma bi ah se otule ise ni and awon ton de ti gbe be ton de lori ilu tesele ko fi mo pe ota so that you won't neglect ota ni so e jo se ba tele iru oro ta wa so ikeda keke joku ke de yewu ko awon mo ta po ni opo lo ibo opo lo de tele lati support yin awon ona iru bi gbogbo na se ri bi o se ri dede yen awon nkan kekeke be ni ke je ke concentrate pe ka se fun ilu ota kí n tiẹ̀ kọ́kọ́ tún lé ṣe náà kí n tó máa lọ síta ṣé ní gbogbo àwọn pè fún òdúà náà òdúà ẹ̀tọ́ wọn ni o irú àbá ilé ẹ̀tọ́ apá ti pẹ́ bí ẹ̀tọ́ wa inú wa dùn tabá lè ní nǹkan ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe sọ àkọ́kọ́ tún ilé ṣe náà ká tún lè ṣe ìta ẹ̀jẹ̀ ká tún ọ̀tà ṣe ẹ̀jẹ̀ ká tún ọ̀tà kí ọ̀tà tó gún régé gbogbo iṣẹ́ ìdẹ́ wà lọ́wọ́ yín state government àti federal government àwọn tẹ̀lé máa tòjú àwọn tó represent ibè yẹn lọ ẹ pé wọn jókòó mẹwàá ni wọn ni mẹẹẹdógún ni wọn ni pé mo fẹ kí ọta kó gún régé mo mẹkàn tún ọta ṣe mo fẹ bẹẹ bá tiẹ sí ìdíná tó yẹ kó federal government kì ni bẹẹ tí àwọn ọ̀nà àwọn school àwọn medical àwọn little sí bẹẹ ẹ má kó wọlé lọ síta ẹ tún ọta ṣe ẹ ṣe mo dúpẹ́ lọ́yìn o adékó pẹ́ lórí o. ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tẹ bá wo ní o mọ ibi tẹ lọ ní ọ̀tà tí ẹ fi hàn pé ẹ ń compare ọ̀tà pẹ̀lú 1970. Ọ̀tà is the if not the second is the third most industrialized city in Nigeria. Nílùú ọ̀tà ẹ rí Coca-Cola ẹ rí Indomie pẹ̀lú àwọn factories ńláńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú ọ̀tà náà ni Covenant University wà. Ìlú ọ̀tà náà ni The Bells University wà. Ìlú ọ̀tà ni Nigerian Host. Gbogbo ẹ̀ ọ̀pọ̀ nílùú ọ̀tà. Tẹ bá orí population ọ̀tà ń sìn ó pọ̀ gan is over 2 million. Nítorí ẹ̀ mo yẹ sọ fún yín pé ọ̀tà ti di city. In fact the only thing ni pé àwọn road network yẹn wọ́n ní the face lift díẹ̀díẹ̀. But tẹ bá wo ọ̀tà ẹ rí pé double carriageway ni títì tó wọnú ọ̀tà ẹ dẹ̀ rí pé ó ní street light solar. Ẹ dẹ̀ rí pé just recently ni gómìnà wa tí Ọlọ́run fún wa gómìnà ọmọọba Dàpọ̀ Abiodun ó ṣẹ̀ṣẹ̀ títì méjì títì tó ń dán mọ́rán méjì tó jẹ́ pé drainage ẹ̀ close drainage tó wọ ìlú ọ̀tà àti ìlú Èkó. Ó dẹ̀ fi street light sí
and so many energies don ota ni. In fact, ota je one of the areas ni Ogun State to wa develop. Awon reps wa gbogbo ona la n ba soro e de ma gbagbe pe ota na ni deputy governor ti wa. Deputy governor to wa nbe nsin ota lo ti wa. And gbogbo won sise on sise ta kuta ku to ye pe e mo eyan lati wo resources to wa. Resources to wa ni on ma fi allocate nkan to le se sawon ilu ota ni kon na de kon lo wa ni Ogun State. So on gbiyanju bo se ye kon gbiyanju papa governor wa ohun na try Olorun ade ma fun gbogbo won se ilu ota o ti lo soke gan ni. Ese kabiyesi eni to pe wole la ma gba keyin a ni gba ipe mi leyin eni to wole yi e je ka gbo latodo won ni ki a mo sa e ka bo sori eto yi. Orúkọ mi ni Adéjọ láti ilẹ̀ Spain. Mo jẹ́ ọmọ bíbí Àwórì láti Ibà. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkó. Sí pé ẹ ṣe o, ẹ kú kò dìde. Ẹ ṣeun. Ọ̀rọ̀ Èkó ó jẹ wá lógún fún àwa ọmọ Àwórì. So a fẹ́ kí ẹ jọ nítorí Ọlọ́run. A fẹ́ kẹ́ bá wa ṣe ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Èkó. Because ọ̀rọ̀ yẹn ó kan wá lómi nínú àwa tá a jí mu Àwórì. Tó jẹ́ pé nǹkan tó tọ́ sí wa àlejò ló ń jẹ́. Ẹ jọ nítorí Ọlọ́run bá wa pe àwọn ọlọ́ba ọlọ́ba wa. Àtàwọn lẹ́ẹ̀kan lè Àwórì ká fìmọ̀ ṣọ̀kan kí ẹ̀tọ́ wa kó padà sí ọ̀dọ̀ wa. Ẹ ṣe adúpẹ́. Ẹ ṣe. Kábíyèsí, ọmọ yín kan wà lórí ètò tó ń jẹ́ Ṣọlá. Wọ́n ní àwọn wá láti ìlú Ọ̀tà. Àwọn ṣùgbọ́n àwọn ò mọ ilé dáadáa. Àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n ń béèrè pé báwo làwọn ṣe lè rí yín bá sọ̀rọ̀ lẹ́yìn ètò. Mo ti ní kí wọ́n pè wá lẹ́yìn ètò káwo nǹkan tá a lè ṣe sí. Wọ́n sọ ìdílé tí wọ́n ti wá. Bóyá tí a bá parí ètò lára àwọn ọmọ yín tó wà lókè òkun tí wọn ò mọ púpọ̀ nípa ìdílé tán ti wá, wọ́n sì fẹ́ mọ̀ síwájú sí. Ọlọ́run fún yín ṣe sà. Àwọn bàbá wa ní káàkì yín dáadáa. Bàbá wa Adẹ́nirun Àbáyọ̀mí Ọba Lánlẹ́gẹ́, wọ́n ní kán máa kí yín pé ẹkúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe sà. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ wá sórí ètò yìí. Àti ìyá wa Kẹ́mi Wẹ́lì, wọ́n ní ká kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹkúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. A ò ní gbà yín lákòókò dàbí pé èèyàn kan wà lójú òpó. Mi ò mọ̀ bóyá àwọn ọ̀gá sì fẹ́ kí bàbá máa sọ̀rọ̀ lọ. Bóyá lẹ́yìn eléyìí kí a fún bàbá láyè láti bá wa sọ̀rọ̀ bí bàbá sọmọ kó tó di pé wọ́n máa kúrò lórí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣáré ni tó wà ń bẹ̀. Kádípẹ́ lórí tí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí òkèlè kó do kí ni o. Adékùnrin bọ̀ ọmọọba ló sọ̀rọ̀ láti ìlú Holland, mo ti ń pè o. Kábíyèsí o. Mo ṣí fìlà forí adé o. Ọlọ́run ajé kí ẹ pẹ́ fún wa o. Mo jọ́ àtàwọn nǹkan kan bíi méjì kan sílẹ̀ ẹjọ́ ṣe lè máa fún mi ní àyè láti sọ béèrè àwọn nǹkan yìí o. Kábíyèsí, ẹ sọ pé ẹ ti gbé ní ìlú Òyìnbó rí sà. Pé ẹ ti wà ìlú Òyìnbó rí. Pé ìlú Òyìnbó lẹ wà kẹ́ tó lọ sílé. Kẹ́tó wá lọ torí àpèrè àwọn bàbá ńlá yín tó jẹ́ pé ẹ máa lo àpèrè yẹn gbó ẹ máa lò ó tán.
awon ko awa ta wa nlo ibo a so pe ohun wa ka wa na wa sile e so fun wa pe awo lo ma de eni se lo gbodo mo wa ra e be ni to to le so be n to to baba sugbon security wise ilu yen o wa okay pelu security ko wa okay ina ko si omi kate so pe nsi gbogbo ile de tin se bo o sile won sugbon security to je pe oro security awon olopa to je pe ye ko ba mole awon na lo tun ja wa lo le ni ilu Nigeria yen ati ko ina e de so pe ka pada wa sile ka wa to ba fe se to ba fe se business ka wa sile ki awa da ile ise le ka wa se nkan ni won pa tagbara ba ta ta bo tagba pa ka sugbon ka be si sa ti e ba fe se business ilu ti o si na ti o si security to da ona wo ni owo to luwa ko wole ti o fi ni won gbo ti o fi ni wole kabesi eyin na mo pe ilo ibo le wa yi ko da papa mo ri pe ba se nba yin soro ba se nba yin soro ilo ibo le wa yi ki se bi ilo ibo se ri ni ilo Nigeria se ri je ti pe ko le yi si fun wa ka wa teyan ti gbe ni ilo ibo ti pe ti pe ko wa pa giri ko so pe ohun wa si Nigeria ko wa wa le ki wa mu na lo igba mi temi ti mo soro ti ba wa sile iwon ose meji ti ba dele ti ba gbo kere bayi mi o sun moju ko si security lo fa idi re ti awon omo awon omo yin tabi so pe ti a ba da ta ba da dokan lo pa do mu iya igbe enu aka wa a le sabo ilu wa ju bi won se se fun wa yi iya to je awon omo Yoruba o ti poju be se nwo yi lo inu nkan ti nu bi se du pe eyin na gbe lo oyibo ri o ye ki e le mo wi pe nkan ti a anfani ti a n je lo oyibo yi a ri je ni Nigeria ibi ta jo ko wa po si yi idi re ta fi so pe to ba je pe te papa afowosowopo ti a ba gba ominira odudu wa republic yi o ma pe wa awa ta so pa fe wale a le wale inu fu edo fu awa ta ma wa le inu fu edo fu la fi n wa sile ta ba ma wa te ba wale bayi eyan ni ebiju ti ma gbọ kẹrẹ báyìí aya mi ti já ti ma gbọ kẹrẹ báyìí aya wa já kábíyèsí nǹkan tí inú mi ṣe dùn pé èyí ti gbé lóyìnbó rí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn kò lè kò hẹ́pù wa fún àwa ta wà ń lóyìnbó ká wá sílé ká máa páyà ká máa páyà àti pé ká wá sọ pé a fẹ́ ṣe business ká kó owó wá sílé ká wá ṣe business bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ pé kò rí sì fún wa bẹ́ẹ̀ yẹn láti wá sílé ìyẹn ni àkọ́kọ́ ìkejì sa kábíyèsí ẹ jọ̀wọ́ sa nǹkan méjì tí mo sọ ní mo fẹ́ kẹ́ bá a sọ ẹ bá a gbé yẹ̀wò ìkejì ni pé láyé àtijọ́ ní ilẹ̀ Yorùbá a rí pé àwọn baba ńlá wa ẹ̀yin kábíyèsí wa ẹ̀yin gangan la mọ̀ ẹ̀yin gangan lẹ̀ ń ṣe adarí tẹ̀ ń ṣe ìlú ẹ̀yin gangan ní ìlú ẹ̀yin gangan lórí wa ẹ̀yin gangan ní ẹbí àṣẹ lórí àwa ọmọ ìlú ṣùgbọ́n nígbà tí àkótó di pé àwọn colonial master tó jẹ́ pé àwọn bìtìkó yìí dé àwọn òyìnbó yìí dé ẹ̀yin kábíyèsí ẹyin gangan ní ìlú ẹyin gangan lẹ ń ṣe ìlú fún wa tó jẹ pé adẹ ń tò ẹ ń tò tí ìyà ò jẹ wá ṣùgbọn nígbà tí àwọn òyìnbó yìí dé tó sọ pé àwọn mú nkankan wá tó gbé tiwọn wá fún wa tó wá gbé tó wá sọ pé kó máa ṣe politics wọn wá ti gbé ẹyin tẹjẹ bàbá wa tẹjẹ ẹyin tẹ wà wájú wọn wá gbé yín sísàlẹ wọn wá gbé àwọn politician lè yín lórí tí ò dẹ yẹ kó dé bẹẹ ilé òyìnbó tẹyìn náà wà yìí táwa wà yìí a rí wá pé àwọn ń gbé àwọn ọba wọn gègé àwọn queen wọn òun lo lórí prime minister wà lábẹ queen ọ̀rọ̀ tí queen bá sọ òun ni òun lábẹ́gẹ́ àṣẹ yẹn làwa fẹ́ gbà fún yín gẹ́gẹ́ bí òdúdúwà republic la fẹ́ gbà padà yìí àṣẹ yẹn la fẹ́ kó padà sí ọwọ́ yìí bàbá wa torí pé àwọn ọgbà bẹ́ẹ̀ nǹkan ìyà tí òyìnbó fi jẹ wá ìyà gidi ni ìyà ayérayé ni bàbá ẹ bá wa gbà wò ẹ bá wa pe gbogbo àwọn ọba ládé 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 ní ilẹ̀ Yorùbá ọmọ aládé ni wá àwọn pápá ò ládé ẹdí mọ̀ pé adé tiwa pàápàá lọ́ tún jí lọ sílùú wọn ò ń pọ̀ mọ̀ pé wọ́n dádé rí wọn ò kì í sórí adé nílẹ̀ òyìnbó wọn ò sórí adé ọ̀dọ̀ tiwa lọ́ ti wá tọ́ wá jí adé wa gbogbo iṣẹ́ wọn lọ. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ibi tẹ́ ẹ ti sọ dé ó yẹ ká bíyèsí ẹ jẹ ká fún wọn ní opportunity ká bá máa béèrè ìbéèrè ká lọ straight sórí ìbéèrè wa tọrọ bá ti pọ jù ẹ wo ẹni pọn ti sọrọ látàárọ bàbá ìjọ ẹ bá mi dá wọn lóòní ṣókí sà ẹ pẹ fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bí mo ṣe sọ tẹ́lẹ̀ ó ní bákan bá ṣe ń ṣe ní ìlú nílẹ̀ Yorùbá ká tó wá sílùú òyìnbó
gbogbo ala mo pe won muna lo gbogbo ala ri awon security challenges yen na sugbon mo be so fun yin igun ta ba ti e ni ta ba da wa fun ara wa majority awon to nbe be na ti gbogbo oro security issue to nsele yi awon na lo si ma wa nbe an lati wo yen awon na lo si ma wa nbe ko si bi ton lo ikeji bi mo se so iru emi bayi nigbati mo pada lo sile mo lati ma lo electricity ati solar pelu generator meta ni mo nlo so ton ba muna lo solar to ti wa charge tele hour on so ti no nepa ba de wa generator la ma fi charge solar a ma se die die na ni ti gbogbo e ma fi dohun papa awa na ta ba de lo oyinbo o ni awon kokon ta ma ma se na ere elomi ise ti o le se Nigeria awa se nbi iye hours ti o le se Nigeria a se koja yen bi e se je ka lo gbogbo agbara yen na ka wa na ka pada ke pada sile ke fi sin ile Yoruba ko ba le da gbogbo yin na te wa si bi e ti need different skills to je pe te ba mu wa sile Yoruba e fi develop e gbogbo eleyi na ni e o easy lati ma so eleyi eleyi sugbon eyin na lati wa ke darapo mo wa ke je ka jo se ko ba le da number 2 bi mo se so fun yin ofin wa Nigeria o de wa ninu ofin gbogbo nkan ta na fe yi ba se le to awon politicians wa na ngbo yin awon loba loba wa na ngbo yin bi mo se so tele olohun a fun wa se e seun biesi adupe lowo yin mo ti so pe ani gba ipe mo sugbon omo yin kan lati ilu America to je president gbogbo omo egbe awori ni ilu America won wa loju opo atile fe gbe won wole ko je pa won la gba keyin ejo baba e ma binu si wa mo bebe mo toro sa ki agbe omo yin wole ki won le ba kon le kiyin ki won de tun le gba yin ni so oro die e ka bo sori eto yi o mo ro bi won se lati gbe won wole ke le roju won papa to ba ti se e ka bo sori eto yi mo kiyin o abe se sa kodri lawal obawole lo so lati ilu America awon mo gbe le coalition of our descendant in diaspora ni ti America ati Canada aniki yaki emi ni general secretary egbe awori to wa ni North America aniki yaki ni ka fi opportunity na ka tun fi dupe lowo yin sa fun pe e wa fun program wa ta se ni last year every 2 years la ma n se convention wa dupe pe a pe ede wa e ti wa pe lawon oba orisirisi e wa ye wa si te wa tede wa fi e wa san pa orisun wa ati ti gbogbo e se n lo ninu ilẹ Nigeria Ogun State ati Ota ati gbogbo awori lapapọ ani ki a pe yin ka dupe lowo yin ka de ti wo je ki gbogbo aye mo pe oba wa lota won se takuntakun lati mu ilẹ Oduduwa duro ati ilẹ Awori duro lapapọ la se ni ka ki yin sape e se gan e ku dide ojo a de ti mo ma gbo gba ta ba n pe a dupe pe n je wa de se ku wa lati ku wa lo si lati mo ko to n lo ani ka fi opportunity ka fi dupe lowo yin ni sa o se gan kọtri mo dupe lowo
ba mi gbe awon ijoko e se e ko toju mi ni America omo ajoji san olorun adu ti gbogbo wa olorun aje ke kore ojele o sanwo oko lakese are sanwo oko lere mi osu e se baba wa na ko tan eni ko aje to gbogbo omo gba imole ni le se ko wale won ro na wale won ti le binu ṣugbọn wọn fi ohun ránṣẹ́ wọn ní kí n bá wọn kà á sí ìtàkùn ní wọn ní kábíyèsí ìbí turai ti uv generation to power electricity ìbí turai de uv to generate electricity in europe nǹkan tí ọmọ ọba adétò ti wọn ní kábà wọn kà sí nínú ìta. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọọba Adétòkunbọ̀, òun náà ni mo ṣe sọ wípé tí gbogbo alamọ nkan tó wà nlé tí ọba àbí tí a bá ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbogbo wa náà la máa contribute láti tún ilé ṣe, èèyàn kan ò lè dágbó ṣe, èèyàn kan ò lè jókòó sí lóyìnbó kó rò wípé àwọn ìjókù òun náà a ní expertise ẹ a ní area tó good sí a dẹ̀ lè advise àwọn representative area ẹ ní Nàìjíríà tó ń represent wa ní House of Rep àti ní Senate gbogbo wa lájọ máa ṣe tí a bá ṣe ta ló fẹ́ bá wa ṣe spirit ò lè bá wa ṣe àwa náà la máa ṣe. Bẹ́ẹ̀ni, so ẹ ṣe kábíyèsí, àsìkò ti tó láti jẹ́ kí ẹ wá lọ sinmi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín nítorí tí àwọn ọmọ kéékèèké tẹ́ bí lójú ẹ̀mí yín a pè yín ẹ̀rẹ̀ sọ́pá kéré ẹ̀ tún jẹ́ wa. Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní kí n sọ fún yín pé adé á pẹ́ lórí, ìrùkẹ̀ rẹ̀ á di ọkìnrin mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Wọ́n ní ìlú aróju aráyè lásìkò yìí. Wọ́n ní aboyún ilé abíwẹ́rẹ́, àgbọn atọwọ́ àlàbòsò. Wọ́n ní ìgbà yẹn a tu ilẹ̀ Yorùbá lára, kì í ṣe ìlú ọ̀tà nìkan lápapọ̀, àti onílé àti àlejò. Wọ́n ní ìgbà yẹn a tù wá lára. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tó ní ìmọ̀ àti òye tó ní ọgbọ́n lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ àti lódodo, ọmọdé làwa. Wọ́n ní ibi tí ọmọdé lè wò kó ríran kó ga tó, kò lè ga kó ga tó àgbà, nítorí pé ohun tí ojú àgbà rí, ojú ọmọdé tó bá gun òkè àjà, wọn ní kò lè tó bẹ́ẹ̀ tó ṣe bí òwe Kábíyèsí. Ọ̀rọ̀ yín yé wa, a sì gbà bẹ́ẹ̀ kẹ ṣe ń bá wa sọ. Ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún yín wípé kẹ jọ̀ọ́, tẹ bá dé ìlú wa lọ́hùn ilẹ̀ Yorùbá, wọ́n ní kẹ bá wa kí olúgbọ́n kẹ kí ara ẹ̀ sà, pé kẹ bá wa pé àrò àti ọ̀dọ̀ fi gbogbo àwọn lọ́balọ́ba, kẹ bá wa pè wọ́n jókòó wípé ohun tí àwọn ọmọ yín lókè òkun tá à ń tẹnumọ́ nìyí. Nítorí ẹ̀yin bàbá wa lè fi kọ́ wa wípé ẹnu wa ò gbà o Kábíyèsí, wípé iṣu àtẹnumọ́rọ̀ kíkọ kì í jóná. Wọ́n ní kẹ bá wa jíṣẹ́ fún bàbá wa Ọ̀ọ̀ni Rìṣà. Kábíyèsí Kádépẹ́ lórí. Wọ́n ní kẹ bá wa jíṣẹ́ fún ikú bàbá Yèyé, ọmọ tí kò gbọdọ̀ pa. Kábíyèsí o. Wọ́n ní kẹ bá wa sọ fún wọn wípé à ń kígbe lókè òkun káàkiri gbogbo àgbáyé pàápàá, wípé ó ti sún wa, ó tó gẹ́, ó ti tó gẹ́ báyìí, alùdùdú kan kì í dárin. Kábíyèsí, ẹ má bínú pé mo kòwe. Wọ́n ní kẹ bá wa jíṣẹ́ fún wọn. Wọ́n ní a dẹ̀ fẹ́ gbọ́ èsì, a fẹ́ gbọ́rọ̀ láti ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni Rìṣà, a fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa ikú bàbá Yèyé, nítorí pé gbogbo wa a ti fohùn ṣọ̀kan wípé odùdú wa làwa fẹ́. A ní àfẹ́ jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́ ń bẹ̀ yẹn mọ́. Ọmọ odùdú wa tọkàntọkàn ni wá, ibi tá a sì ń lọ là ń lọ. Ṣùgbọ́n wọ́n ní kí n dúpẹ́, kí n kúnlẹ̀, kí n dúpẹ́ bàbá pé kẹ pẹ́, kẹ gbó, kẹ tọ́ o. Wọ́n ní ẹ ṣe ọmọ ọlọ́fin àjàyè, ọmọ egungun ilé fiwájú gbọ́ta, ọmọ abimọlẹ̀jà. Wọ́n ní kí n kí yín jìnwìnìjìnwìn ní ilẹ̀kẹ̀, àfijọ ẹyẹ tí ń rìn tọ̀sán lọ́sàn-án. Wọ́n ní kí n kí yín, wọ́n lẹ ṣe o Kábíyèsí. Wọ́n ní ta pè yín tẹ ẹ jẹ́ wa, pàápàá lára àwọn ọmọ yín kan tí wọ́n ń pè ní Sade Banks. Ó sọ pé òun fẹ́ mọ ìtàn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Prince Adéníranlá Nlẹ́gẹ́. Wọ́n ní àwọn á kàn sí arábìnrin yìí.
lara awon omo yin e tun ti ri kan he niyan baba a ti se fun yin o lati sin lo baba a ma kan si yin e dele bare e rinna kore a ni wa yin bi agba yin adale e se baba o da bo sta go on ti go on se mo dupe o kabiyesi o olota oba adeyemi oba lanlege omo asewelewele lori ite omo atepojoye omo amororo lago omo osubali feti omo ile bali su fe wa roni kabiyesi o kade pe lori ki bata pe lese o ase pe lenu o se idaba shirat oba ogun don ki kabiyesi lati Dublin pe ade ape lori o mata pe lese o so baba wa fi lo sadura fun wa ko lo na fe sadura fun wa ko lo gbogbo eyin omo odua ile ni abo si mi oko kore oko dele o ase e ma je ki le su yin o ile o gbodo su yin rara nitori ile yin ni gbogbo nkan to nsele ni ile odua eyin na ti ri lara eke to kuro nbe o sugbon eyin na e ma titori eke sa ile ni ile yin eledumare a fun wa se ase papa olohun a fun yin se keyin na wale ke wa foju yin wo olohun a de fun yin se keyin na ke le contribute si o ja si daada so that awa na le ma daruko yin pe eyin na wa lara awon to tun ile yoruba se gbogbo wa odi jade leku lowo o ase baba eledumare abata gbogbo wa o ese mo dupe o ese adupe so adupe po lowo gbogbo eyin baba ati ya wa egbon ati ore adupe lopolopo nitori pe a pe yin e si je wa gbogbo nkan te so bi o se ndun yin gbogbo e na la wa na la nri a si dupe po lowo yin suru la ma fi se bi ta nlo yen a ma debe nitori na orisise awon baba wa loruko loruko lade lade loba loba a ma ma gbe won wa sori eto yi lati gbo oro lenu won nitori na e je ka ma tesiwaju lori eto yi apapo ile ise heritage tv ati gbogbo awon loga loga bi oga mi frabello baba wa engineer opanuga daddy fatal oguribido ati gbogbo awon ta jo nsise yoku kaakiri televisions kaakiri gbogbo wa lapapo ati ile ise crystal african tv ni a fi asiko idupe lowo gbogbo yin a ni e se lopolopo olohun oni ka tun rira wa o lagbara olohun laipe laijina e o tun ma pade wa lori eto mi to tun gba yi to gbeye lati ile ise wa heritage tv and crystal african tv pelu alo magazine ara wa ni won awon papa oga ni won je fun emi ti mo soro yi adupe po lowo yin titi digba ti a o tun ma ni ore ofe lati ti rira wa ire loju owo nri a o ni wo enikeni ti laarin wa ipo oni yo wa pa awon ni yo wa se nigba ti o du pa yi ba ma se se mo ni wo enikeni ti laarin wa emi ti nto to omo ewon ki ti pa je sa omo ni lo ko aseye je omo e o lodo ku o ma mu ni wa ni wa jeun omo alagun ajimugbon igbon lojose emi kankan kan lari gbere bi eni egbe ndun egbe okuku dun mi ola olorun ni mo fi yan titi nigba ti a o tun ma pade emi tin tooto abike ade erelu abike ade o digba. Thank you very much, ladies and gentlemen. From 10 o'clock there's going to be a review of this program. From 10 o'clock there will be a review of this program. Please stay with us, don't go away. Thank you.
A book can go where you can't. It can be used for study, research, and practical life application. It documents your persuasions and imparts much desired knowledge. Even God sent his son, but left his book. Featuring books written by Apostle Courage. Revelation and Relationship, a book for the spiritual hungry, which unveils the person of Jesus and brings you closer in your walk with God. This book empowers your hunger for his presence and takes you to a new place in God. 100 Reasons Why I Hate Poverty. This book unveils the perilous kinds of poverty but unveils heaven's plan of unlimited wealth and blessing for the believer. If you're concerned of not just being blessed but being a blessing to your generation, this is your book. Forgiveness, God's Roadmap to Heaven. This book tackles head-on the iniquity of unforgiveness in our lives and gives us practical keys to launch us to a new life that forgives like God does. If making heaven matters to you and you need help to let go some things, get this book now. God's Weapon of Mass Destruction. This book brings to light 14 weapons God has given every believer against our archenemy, Satan, the devil, so we may constantly be able to live a life of victory. Every intercessor needs this book. Lesson from the Furnace of Affliction. Encyclopedia on Knowledge. This study guide brings divine answers to some of life's unspoken questions. In this book, you will learn about the danger of discouragement, the twin brothers to heaven, the accusing spirit, lessons for singles and demarried, intensive school of ministry sessions, and lots more. The principles taught are challenging and revelatory. Next to the Bible, this will be your favorite book. 12. Ironic Benefits of an Enemy reveals the wisdom in dealing with people and how to unveil ulterior motives. And 12 things you can benefit in seasons of ferocious attacks. This is the book everyone is talking about. I strongly believe in investing in knowledge. Your spirit man is the greatest investment you should invest in. What it took somebody 5 years to know, you can know in 2 hours. Buy one for yourself and buy extra copies to bless somebody else. These books will change your world. There is always something you don't know. The best gift to give to a child is the gift of knowledge. The best investment of your life is the one made in your mind and spirit. Get your copies now and for your friends. Available online at Amazon.com, JGMSite.org, AllNationsChurches.org, or text 214-335-2380. Get your copies now